Bánjí ilẹ̀ Ọlágúnjú oníwà tútù tó yàtọ̀. Ìgbà ọdún kan ni o, mo kí ọ pé ẹni rere. Àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé. Rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ nírà o. Pẹ̀sẹ̀ ní rọ́kókò lágbálá. Bánjí Ọlágúnjú Ìbàdàn là ń bá nílé olóyin o. Ọkọ yín Kọ́sọ́lá ò tó yàtọ̀. Bàbá ẹni tán, Daddy yí wisdom. Bàbá Convenant ìwọ onímọ̀ sáré ọmọ o. Bánjí Atlanta Georgia l'Amẹ́ríkà. Ìwà kéré òkòdélé láti Ọlọ́run ọba o. Abayo ọlọ́lọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ ń kí ọ ní gbẹ́jẹgbẹ́jọ́. Ọmọ wọn lódò ọwá, odò ọwá ọmọ onílé ọlá. Ọmọ awọ́rin tún rírọ̀, ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára, ọmọ onígbò máyàmáyà ṣù. Ọmọ onígbò máyàmáyà tọ̀. Ọmọ onígbò owó, abarajọjọ bí ewé ìgbà. Ọmọ olówó joyè méjì pọ̀. Ọmọ arówó ogun bùnà. Ọmọ onílé ọlá. Ọmọ amúrù mẹ́fà yán gbọgbẹ̀dó. Ẹ̀ta gbórí kege, èjì mú kúkúrò dò. Èyí lá orí ìrìn ó dé kòrò oúnjẹ. Ọmọ asòkú bìrì lágbẹ̀dẹ. Ọmọ abìdí owó gbì ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́ kò ní ìwọ ọkùn o. Ìwọ ò ní sí wáyà Bánjí mo ní ìwọ ò ní ra máyé. Ẹni bá ní o máa ṣe tirẹ̀ ìbínú Ọlọ́run làtọrọ fún wọn. Tóra kàndá ni ó tí o ṣe ta lò. Àpátápárá o ilé ọkùnrin ogun o. Ìwà rírè ìwà ìgbáre mu. Lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire. Ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún. Ayé òní ìgbàre rẹ lọ́wọ́ rẹ o. Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkú ọdún. Ó ní kórí jẹ́ kó pẹ́ láyé. Àtẹ́pẹ̀lẹ́sẹ̀ ń tẹ́ ẹ̀nà. Tinútinú lábí súré kan ti wọ̀ pẹ́ láyé o. Alára ló lọ́gbọ́n, ajẹ́rọ ló nímọ̀ràn. Ewé oníyèmùyè àwọn ló ní ètò gúgéré. Ó dọ̀wọ́ kèrègbè iye ẹ má má gbé mi níye tèmi. Àgbẹ̀tọ́ bá dàrò ní kó dákú kó dà tèmi síre. Alùkòjọ bá lọ nílẹ̀ oṣù ọ̀dàkùnkò òkun tèmi síre. Lékelèké ọmọ yèyí ẹlẹ́fun ìbá fún mi lóòkan ó kan tèmi ń dórí lo. Alẹ́lẹ́ onífẹ̀ ńlẹ́ ọ̀gànjọ́ onífẹ̀ àjèdodo agbọ́njí òrọ́gbọ̀rọ̀ yọ àbàdé bí yéye.
ìyá mi ẹlùgbàgbà kẹ́gbẹ́rẹ́ tòmí wá gbogbo ara ní tẹ̀kùtẹ̀kù kì í jowó. mo sunkún owó olúwa fún mi lówó màmí. ẹ̀bẹ̀ làmí bólúwa ọba máa fowó kẹ́yìn lọ́rọ̀ wa. àgbààgbà tó ní ilẹ̀ odò ẹ̀dẹ́kun ẹ̀tú mi lóhùn mi ṣe. ẹ máa gbèrè kẹ́kẹ́ mi lọ́nà o ẹ jẹ́ n ṣoríire. ẹ máa gbèrè kẹ́kẹ́ mi lọ́nà o ẹ jẹ́ n ríre dalẹ̀. kéré iye o ẹ má má gbé mi níye tèmi o. ẹ má gbé mi níye lọ ẹ má gbé mi níye lọ. ẹ má gbé mi níye lọ ẹ má gbé mi níye lọ. omi tútù ní tẹnu ẹja bọ́ ọ̀rọ̀ rẹ̀ ní òtẹnu mi jáde. omi tútù ní tẹnu ẹja bọ́ oríire ní òtẹnu mi jáde. ẹ má gbé mi níyè mi o ẹ má gbé mi níyè tèmi. ó jọ̀wọ́ ara ń fẹ́ o ẹ bá mi túyè tèmi jẹ́ mi. ẹ má gbé mi níyè lọ ẹ má gbé mi níyè tèmi. ẹ má gbé mi níyè mi o ẹ má gbé mi níyè lọ. ẹ kú dédé àsìkò yìí ẹ kú ojoojú ọ̀sẹ̀ rí ìjẹ́ ṣe ni mò ń kí gbogbo wa káàbọ̀ sórí ètò tòwúrọ̀ òní ẹ mọ̀ wò pé Dr. Mike Ọlá àìréwu lóde ọ̀sán ẹ ti rí mi lénìí nìyẹn bó ṣe gbà ni wọ́n níbi tí ayé bá ti bá ní ká ti mọ̀ jẹ́ bójò bá ń pa ni ká mọ̀ tọ̀ ara kò sóhun tó burú bẹ́ẹ̀. Ǹjẹ́ mo kí wa o mo kí gbogbo wa pátápátá mo kó nílé mo kálejò mo kí yín tẹ̀sọ́ mo kí yín tológun mo kí baálé ilé lọ́dẹ̀ yìí mo kí ìyálé ilé lọ́dẹ̀ yìí mo kọ́ ọmọdé mo kí àgbà mo kọ́kùnrin mo kóbìnrin mo kóyún inú mo káṣẹ́ ẹ̀dí ǹjẹ́ mo fi ìbà mi ọpẹ́ mi mo gbé mo fi fẹ́lẹ́dùmarè ọba tó ti ń bẹ kí ohunkóhun kó tó mọ̀ bẹ. Ọba alámọ̀ tó mọrí ẹ̀dá mọ̀rí ẹ̀dá ẹni tó jẹ́ pé ńgbà tó mọrí mi tó mọrí yín tó ń ṣẹ̀dá oníkálukú wa kò sẹ́nikẹ́ni tó wà ń bẹ̀ kò sẹ́ni tó mọ ohun tó bórí wa sọ kò sẹ́ni tó mọ iṣẹ́ tó gbé rán orí kọ̀ọ̀kan. Ǹjẹ́ mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó ní pé jẹ́ bẹ́ẹ̀ òun lòun ní
kó má jẹ́ bẹ́ẹ̀ òun náà lòun ní pé gbogbo ohun tóun bá fàṣẹ sí nìkan òun ló di ṣíṣe òun ló di mímúṣẹ. Ǹjẹ́ mo júbà mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Alọ́rọ̀ ẹ̀gbọ́n mi kan ni a máa ní àwọn kan wà wọ́n ń tọrọ kú fúnra wọn wọn ò rí kú. Àwọn kan wà wọ́n ń tọrọ kú fún wọn pé àní ìrora tó ń jẹ yìí ti pọ̀jù kó ṣáà máa lọ kó lọ sinmi, wọn ò rí kú. Ó wá dáhùn ní paríparí ẹ̀ ó ní tí èèyàn bá wo gbogbo eléyìí tó bá láròjinlẹ̀ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè. Ó wá ní àwa aláròjinlẹ̀ nìkan là ń mọ́pẹ́ wá. Ǹjẹ́ Elédùmarè gbogbo àwa tá a láròjinlẹ̀ àmọ́pẹ́ wá léni o, àdúpẹ́ rírí jẹ àdúpẹ́ rírí mu àdúpẹ́ rírí ná àdúpẹ́ rírí lò àdúpẹ́ nítorí pé a jí gbogbo ara wa ó dá pé ṣáká kò sóhun tó ṣe wá. Agbápá wa ó ṣe gbé agbẹ́sẹ̀ ó ṣe é gbé alájú ojú là bó tẹ̀ jẹ́ pé èrò ọ̀tá ọfà kan ta sókùnkùn láṣálẹ́ àná ni pé kan gbọ́ ariwo ẹkún nínú ilé àwọn ṣùgbọ́n ìwọ Elédùmarè ò jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. Bó tẹ̀ jẹ́ pé ìmọ̀ràn àwọn ọ̀tá ìmọ̀ràn àwọn ọ̀kà ni pé kánkàn déédé gbọ́ pé wọ́n ní lágbájá ò lè sọ̀rọ̀ mọ́ àbólanu ó ń pọ kinní kan bíi pọ́n lẹ́nu. Elédùmarè ìwọ̀nba àwa tá a láròjinlẹ̀ làwa dúpẹ́ o. Àtèyí tó fi hàn wá tó jẹ́ ká rí pé wo ń tán ṣe sí ọ èmi ni mi ò jẹ́ ó dọ́dọ̀ rẹ àtèyí tá a rí tó ń parí iṣẹ́ lẹ́yìn wa nítorí kẹ́rù mọ́ bá a bà wá ká má bá a padà nídìí ohun tó gbé rán wa tó jẹ́ ó hàn sí wa tó já rí ìjà wa lówùúrọ̀ yìí àwa lákòókò yìí àwa dúpẹ́. Ìyá mi a máa gbàdúrà kan ní a dúpẹ́ oore tá a rí àtèyí tá a rí èyí tá a fojú rí àtèyí tá a fojú rí. Ǹjẹ́ gbogbo àwa aláròjinlẹ̀ lówùúrọ̀ yìí àtèmi àti gbogbo àwọn olólùfẹ́ mi tó wà lórí ìkànnì lọ́wọ́lọ́wọ́ àtàwọn tí ò tíì sí ńbẹ̀ tí ó padà wètò yìí àtẹ̀ntí ìṣe olólùfẹ́ mi gan tí ó jẹ́ pé yóò ṣe alárìnbàpàdé ètò yìí ni ìjà mọ́pẹ́ wa wá lówùúrọ̀ yìí Elédùmarè àwa dúpẹ́. Bàbá gba ọpẹ́ wa o Elédùmarè gba ìyìn wa ẹnu ọpẹ́ wa àwa ọmọ oko la mọ irú àdúrà ń gbà ẹnu ọpẹ́ wa Elédùmarè má jẹ́ ó kàn o. Elédùmarè má jẹ́ ẹnu ọpẹ́ wa ó kàn o lórí aya lórí ọkọ lórí ọmọ lórí ẹbí lórí ará lórí ọ̀rẹ́ lórí ojúlùmọ̀ lórí gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n ń fẹ́ wa fúnre àmọ́ṣe tí wọ́n ń tẹ́tí sí wa tá a bá fẹ́ ṣe ẹsẹ̀ gbé tí wọ́n ń tọ́ wa sọ́nà pé má ṣe báwọn gbà báyìí tọ́ báyìí ni ó já ṣe. Elédùmarè a dúpẹ́ o àmọ́ rírì oore rẹ lórí wa nínú ayé wa. Bàbá ẹ wá gba ọpẹ́ wa. Ó dàbí ọ̀rẹ́ mi kan ni kí ló lóun jẹ́ a mọ̀ ṣe skit a ní bàbá mi àràgbá yamuyamu ẹ sì bá mi sẹ́ndì tọ́ndà kan sórí ọ̀tá kórí ọ̀tá fàya. Elédùmarè ọbẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀ ìwọ gangan ló ń jẹ́ ságiri làgiri òlàgiri kàkàkà gbogbo lórí burúkú kó lórí burúkú tó bá ń gbórúkọ rẹ tó ń gbé fún ẹnikẹ́ni aláṣìṣe aláìmọ̀kan ni wọ́n. Elédùmarè mo tún dé lóòrọ̀ ìmú wá bẹ̀ ọ́ bá mi lọ lé ọ̀tá kó bá mi sán giri pa wọ́n làgiri pa wọ́n. Mo ń kí gbogbo wa lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò. Tó ti rí mi oúnṣẹ yín ò jẹ́ kò rí bí jíṣẹ́ rárá wọ́n mì sí ẹ̀ lẹ́ẹ̀kan sí. Elédùmarè tún jẹ́wọ́ agbára ẹ̀ nínú ayé wa àdúpẹ́. Orin bàbá wa kan ni wọ́n ti dolóògbé gbogbo àwọn bàbá wa yìí tí wọ́n jẹ́ àgbààgbà wọ́n ṣiṣẹ́ gidi kalẹ̀. Mo sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé mo ní àwọn òbí tó jẹ́ pé wọ́n ra gbogbo irú àwọn orin yìí sílé nígbà táwa kéré tàbá ti lóhun tá à ń ṣe tá à ń gbọ́ tó jẹ́ ká ní ìdánilẹ́kọ̀ọ́ tó jẹ́ kí àwọn nǹkan kan yé wa. Olóògbé IK Dairo wọ́n kọrin kan gbà yẹn wọ́n ní iṣẹ́ orí rán mi ni mò ń ṣe
iṣẹ́ orí rán mi ni mò ń ṣe o. Iṣẹ́ torí rán mi tẹ́lẹ̀dá gbé rán mi lèmi ń ṣe. Mi ò torí ẹnikẹ́ni ṣe. N ò wá bá àyàn jà. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi òwò ìdíòwò lọ́nà? Ó ṣe wá le, ó ṣe wá dìjà. Ò ń ṣiṣẹ́ tán gbé rán wọ ibi tí wọ́n rò pé ó ti rí jẹ, ó ti rí mu, ni pé kó ba ìran rẹ jẹ́. Kó da ilẹ̀ abínibí rẹ rú nítorí pé àwọn kan fẹ̀sìn rándanràndan, wọ́n fi tú ọ jẹ, wọ́n fi rú ọ lójú. Elédùmarè sì ń fàpẹẹrẹ hàn pára ohun tó ń kóyà jẹ wá leléyìí. Ó wá gbé àwa kan dìde pé ká máa sọ fún yín wípé ẹ jẹ́ á wò ibi tá a ti ṣubú, kí ló gbé wa ṣubú. Ẹni ká mórí wá ká fọrùn lẹ̀, ọba dákẹ́dájọ́ yóò mọ ṣe onídàájọ́ láàrin àwa àti yín. Láàárọ̀ yìí, màá gbìyànjú, mi ìfẹ́ kétò ìpẹ́ púpọ̀, ṣùgbọ́n ẹ ti rí àwòrán bàbá wa Professor Wọlé Ṣóyínká àti olóògbé ìyáàfin Professor Sophie Abọ́sẹ̀dé aya Olúwọlé, kọ́lọ́mọ bá wa fọ̀run kẹ́ wọn. Ìgbà ayé màmá ìyá pariwo títí, ìyá kìlọ̀ fún wa. Ìyá kọ̀wé, wọ́n sọ̀rọ̀, oríṣiríṣi ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà ṣe fún ìyá. Bí a ṣe ń ṣe tìlú òyìnbó náà ń ṣe ti Nàìjíríà, náà ń lọ káàkiri Áfíríkà, náà ń tẹnumọ́, náà ń sọ gbogbo ọ̀rọ̀ yìí. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ n kọ́kọ́ pa wá lẹ́rìn náà ká bá bí wọlé. Ó dàbí eré ni, ó dàbí àwàdà, ó dàbí ẹ̀rín, ṣùgbọ́n kì í ṣeré, kì í ṣàwàdà rárá. Kì í ṣeré, kì í ṣàwàdà. Ta ni mí? Kí ni mí? Ń bo mo ti wá? Yorùbá ni mí o, Yorùbá. Yorùbá lèmi náà. Àṣà mi mọ̀rẹ́ o, Yorùbá. Èdè mi mọ̀rẹ́, kẹ́ bá mi gbé lárugẹ. Ẹ wo, kóyìnbó fún mi ní pálí pupa, mo mọ ibi tí mo ti wá. Èmi fẹ́ràn Yorùbá tiwa, mo fẹ́ràn àṣà wa. Kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára èdè wa. Àwọ̀ funfun táwọn yẹn dáàbò ra lọ́fẹ́ fi ṣègé wa. Àwọn bàbá ló fatábàtọ́ sùn lọ, tóyìnbó wọlé tọ́kẹ́rù. Bóyìnbó fún mi ní pálí pupa, mo mọ ibi tí mo ti wá. Èmi fẹ́ràn Yorùbá tiwa, mo fẹ́ràn èdè wa. Ẹ wò, kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára àṣà wa. Àwọ̀ funfun táwọn yẹn dáàbò ra lọ́fẹ́ fi ṣègé wa. But àwọn bàbá ló fatábàtọ́ sùn lọ. Bẹ́ẹ̀ lòyìnbó ṣe wọlé tọ́kẹ́rù lọ, wọ́n kẹ́rù lọ, wọ́n kó wa lẹ́rù lọ. Àṣà mi, l'identity mi, personality mi, it give me spiritual, intellectual and emotional. Ẹ dúró náà, ẹ má yọ mí léyìn, mi ò lè kúkú èyìn wo, màá ṣe di bàbá mi tí mo gbọ́. Ṣóyìnbó gbọ́ Yorùbá. Olódùmarè ọ̀dọ̀wẹ́ o, ìwọ ìwòye ní ìwòyí di méjì ọ̀dẹ̀rín ló dífá fún ọlọ́fin àgbòdì wọ́n rán níjọ́ tó rúbọ àìkú, wọ́n ní ó rúbọ ó ru ó ṣe kò kú mọ́. Ìyẹn àwọn awẹ ń yifá, ẹsẹ̀ tọ́nà ijó fà á. Ọ̀yànù kó tó rorin awó bá yọ sí lẹ́nu ní bá ń kọrin wípé ó ṣe ó Jésù, a ò máa yán ó ṣe ó Jésù. Àrísáré lọmọdé régún, àgbàgbọ̀n lobìnrin gbọ̀n orò. Kí gbogbo èèyàn máa fọwọ́ tèmi wọ̀ mí lónìí o. Ìjó di gbẹrẹ fún, mo fọ̀rọ̀ yìí mo tábà gbẹrẹ fún. Ó di gbẹrẹ fún o, mo ti fọ̀rọ̀ yìí mo tábà gbẹrẹ fún. Èmi balógun, èmi ọ̀dára kankan bú o, ó ṣèwò. Orí kan ṣoṣo lè jò ní títí túgbà orí ká. Ǹjẹ́ mo ṣe ládùúà fún gbogbo ojú tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ẹnikẹ́ni tó sápamọ́ sínú òkùnkùn, tó ń dásà orí kan ṣoṣo lejò ní, tó fi ń túgbà orí ká sínú ayé ẹ̀yin àtẹ̀mí. Elédùmarè á bá wa ṣí wọn lọ́wọ́ iṣẹ́, á bá wa dá wọn lẹ́kùn à ń ṣe kọ́ńdúkọ́ńdú.
Elédùmarè á bá wa ṣí wọn lọ́wọ́ ṣẹ́ṣẹ̀ ohun tó tọ́ sí wọn nínú ìdájọ́ Elédùmarè á bá wa ṣe fún wọn. Àfẹn tó bá jẹ́ pé lórí ohun tó ń ṣe lórí òdodo ló dúró sí kò fìyà jẹ mẹ̀kúnnù kò ro bí tọmọlàkejì ó ṣe bàjẹ́ kò ro bóun ó ṣe jálé onílé láti fi bo tòun òun nìkan ló kù tí ò fi ní rí bẹ́ẹ̀ àṣẹ ọ̀run gùn o ó ti rí bẹ́ẹ̀ o ó ṣe bẹ́ẹ̀ o. Ẹ káàbọ̀ sórí ètò tèmi ó yàtọ̀ díẹ̀ ẹ ti rí i pé ọwọ́ tá a gbé wọlé ohun tó bá wu ẹlẹ́nu ló lè fẹnu sọ lọ́dọ̀ tèmi ọwọ́ ẹ̀rọ ni o ẹni tí ò jẹ gbì ikú gbì gbogbo ẹni tó bá jẹ gbì ní káyà àwọn ọmọ ṣe kínni kò mọ̀ rókì àwọn ni kí ẹ̀rù máa bà gbogbo ẹni tó bá wọn ṣiṣẹ́ kíṣẹ́ àbí tóun náà wà nù ẹni tó ti rò òótọ́ tó ti mọ òótọ́ ọ̀rọ̀ ṣùgbọ́n tó kọ̀ tí ò fẹ́ sọ nítorí ohun tó ń rí jẹ ń bẹ̀ àti ohun tó ń rí ṣe ń bẹ̀ nítorí pé inú ẹ̀ lòun ti dìlú mọ́ká ló ti di gbajúmọ̀ kò wá fẹ́ jẹ́ kí kòkò ọbẹ̀ fọ́ ó wá rò pé òun mọ̀ parọ́ fún wa òun mọ̀ parọ́ fáwọn èèyàn wa lọ àwọn lẹ̀rú ó mọ̀ bà láàárọ̀ ẹ̀ àwọn ni ó mọ̀ bínú lóòrọ̀ tèmi lórí ètò tá à ń ṣe yìí ǹjẹ́ gbogbo ẹni tó bá wá ń bínú àtẹ̀yìn àtèmi àyàfi tí wọ́n bá mú mi o àfi tí wọ́n bá fẹ́ afẹ́fẹ́ Elédùmarè sí mú mọ́ ló kù bí wọ́n bá lómi lára tí ò sísan lára wọn tí ò sẹ́jẹ̀ lára wọn nítorí wọ́n ní afẹ́fẹ́ kan ìfẹ́ kó má kàn kí oko lára tó bá ro tèmi àtẹ̀yìn tó bá ro tiwa láburú tó bá ro aburú kàn wá gbogbo aburú tán bá rò lọ́kàn kó máa padà sórí wọn kó máa jẹ́ tiwọn kó rí fún èmi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí gbogbo wa pátá nítorí pé èrò ọkàn tèmi fún yín èrò kó dáa èrò ire èrò kí gbogbo wa kájọ ṣe kínni kájọ sórí ire òun lèrò ọkàn mi. Ẹ káàbọ̀ sórí ètò mo kí yín o màámi ìyáàfin Olúrẹ̀mí kí là ń kó ọ̀gá bí ẹ ṣé gan ni Elédùmarè á wà pẹ̀lú yín Elédùmarè á gbé yín ró láṣẹ Èdùmarè ẹni yìí ni yín ẹni ọlá ẹni ẹ̀yẹ ni yín ẹni dẹni yẹpẹrẹ ẹni dẹni yẹ̀yẹ́ láṣẹ Èdùmarè á máa rí yín bá o gbogbo èso tó tara yín jáde gbogbo wọn ni ó ṣoríire láṣẹ Èdùmarè ẹni fojú sunkún ọmọ àdúrà tí n bá ṣe fẹ́ nìkan lórí ètò yìí gbogbo yín tẹ́ wà lórí ètò ìpátá náà ni mò ń ṣe fún mi ò dẹ́yẹ sẹ́nikẹ́ni mò ń kí yín bàbá mi Òkèsọlá Olúwafẹ́mi ẹ káàbọ̀ sórí ètò àjíǹde ara ó máa jẹ́ fún yín Elédùmarè á bá mi dì yín lámùrè ipá ọ̀tá ò ní ká yín o àmọ̀ràn ọ̀tá ò ní ṣẹ lórí yín lórí ilé yín lórí ẹbí yín bàbá mi Ọláwálé Àlàbí mò ń ṣe ládùúà fún yín ipá ọ̀tá ò ní ká yín àmọ̀ràn ọ̀tá ò ní ṣẹ lórí yín ìyáàfin Táíwò Jọládé mò ń kí yín Elédùmarè adilé àti ọ̀nà yín adimú àtijọ́ àti mú yín kò ní bọ́ síbi tó ṣòro ìmọ̀ràn ọ̀tá ò ní ṣẹ lórí yín o ẹ ṣé gan ni ẹ máa bá mi pín ètò yìí ẹ pé àwọn ọ̀rẹ́ yín ẹ pa àwọn olólùfẹ́ yín nítorí pé àkókò tó tá máa dára wa lẹ́kọ̀ọ́ tá máa ṣíra wa níyè tá ṣíra wa lọ́pọlọ ká lè gbára wa kúrò lóko amúnisìn tí wọ́n fẹ́ fi páńpẹ́ ọpọlọ kó wa sí tí wọ́n fẹ́ fi ọgbọ́n máa fi ẹ̀sìn tàn wá láti jókòó sínú aginjù tí ò léso rere kankan tó fẹ́ so ẹ bá wa pín ètò yìí ẹ jẹ́ kí gbogbo èèyàn wà kán mọ̀ mo kí yín o bàbá mi Rasheed Adek Elédùmarè adilé àti ọ̀nà yín mú ẹni fojú sunkún ọmọ ìyáàfin Ògúnmọ́lá Veronica ẹni fojú sunkún ọmọ lágbára Ọlọ́run láṣẹ Èdùmarè gbogbo ohun tó ń dùn oníkálukú yín nínú kò ní pa yín lẹ́kún láṣẹ Èdùmarè Elédùmarè á bá mi dì yín lámùrè apá ọ̀tá ò ní ká yín ìmọ̀ràn ọ̀tá ò ní ṣẹ lórí yín bàbá mi Lésanmí Ọbáfẹ́mi Julius èmi náà kí yín o tuálé bàbá èmi náà kí yín padà Elédùmarè á bá mi dì yín lámùrè ẹni ṣubú dànù láṣẹ Èdùmarè wọn ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ jẹ o ilé ó gbà yín ọ̀nà ó gbà yín bẹ bá rìnrìn àjò ẹ lọ rí ẹ bọ̀ rí láṣẹ Èdùmarè wọn ní kú ìpẹta lójú ràn
ikú kankan ò ní pa yín láṣẹ Èdùmàrè torí pé ọ̀dọ́ ni yín, èwe ni yín, ẹ dàgbà ẹ dógbó. Olóyè Ọ̀túnba Fẹ́mi MJ, ẹ ṣé gan ni, Elédùmarè adílé àti ọ̀nà yín mú. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, wọ́n ní àṣeyè lálákànṣepo, àṣeyè lẹ́ ṣe gbogbo ohun tẹ́ bá dáwọ́lé láṣẹ Èdùmàrè. Ojú ò ní ti yín o, bí ojú ò ṣe tiná alẹ́, ojú ò ní ti ẹnikẹ́ni nínú wa. Elédùmarè á bá mi dì yín mú, àròyìn lágbára ọ̀tun. Mo kí yín o, Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé Global, ẹ káàbọ̀ sórí ètò. Ṣàlàáfíà ń gbogbo ilé wà. Mo ṣe ládùúrà fún yín, a máa rí yín bá, àníwá yín tì láwùjọ àwọn olóríire láṣẹ Èdùmàrè. Ipá ọ̀tá ò ní ká yín, àmọ̀ràn ọ̀tá ò ní ṣẹ lórí yín. Gbogbo ẹrù ibi tí ẹnikẹ́ni bá dì torí ẹnikẹ́ni nínú wa, orí ara wọn wọn ò mọ̀ fi gbé láṣẹ Èdùmàrè. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Mo kí yín o, Ìyáàfin Christiana Olúwakẹ́mi Emmanuel, ẹ káàbọ̀ sórí ètò. Elédùmarè á dì yín lámùrè, á dilé àti ọ̀nà yín mú, àníwá yín tì láwùjọ àwọn olóríire. Gbogbo tó ń pa yín láyọ̀ kò ní pa yín lẹ́kún. Gbogbo ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn yín tẹ́ ń bẹ Olúwa fún, Elédùmarè á bá mi dá yín lóhùn àdúrà ní ti dáadáa. Ẹ ṣé gan ni. Bàbá mi, ó dàbí pé Ìyáàfin ni Sulaiman Túnráyọ̀, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káalẹ́. Gbogbo ohun tó ń pa yín láyọ̀ kò ní pa yín lẹ́kún láṣẹ Èdùmàrè. Elédùmarè á dì yín lámùrè, á dilé àti ọ̀nà yín mú, á máa rí yín bá o, á rí yín pẹ́pẹ́pẹ́. Àjọṣe wa ò ní dàrú, kò sì ní bàjẹ́. Bàbá mi Waris Jinadu, ẹ kú gbogbo ìgbà, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú akọni ṣe. Elédùmarè á túbọ̀ máa bá mi ró yín lágbára ọ̀tun. Kò ní rẹ̀ yín o, kò ní sú yín. Kàkà kó rẹ̀ yín ṣe lẹ́ mú rẹ̀ lọ sódò, lẹ́ mọ̀ fi ṣe ọmọ ẹja lóore. Àtèmi àtẹ̀yin báyìí láàjọ bá wọn lolẹ̀ igbó kùràkùtà láṣẹ Èdùmàrè. Iṣan ara gbogbo wa, omi ara wa, ẹ̀jẹ̀ ara wa kò ní ṣiṣẹ́ tí ó lòdì sí ìṣẹ̀dá wa. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀ o. Ẹ ṣé. Mò ń wo ibẹ̀. Bàbá mi Wálé Ikújú ni, mò ń kí yín, ẹ kú gbogbo ìgbà. Elédùmarè á bá mi dilé àti ọ̀nà yín mú. Elédùmarè á dì yín lámùrè. Èrò burúkú ọ̀tá lórí yín kò ní ṣẹ láṣẹ Èdùmàrè. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ jẹ o, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀ o. Mo kí, ẹ má bínú o, bàbá mi Ṣọlátì, àgbàlagbà ni yín, ẹ ti di àgbà tó dáa láwùjọ, ẹ ti di ẹni àpọ́nlé láwùjọ láàrin wa. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ipò àgbà tẹ́ ẹ wà, ipò ẹ̀yẹ, ipò iyì tá gbé yín sí, ẹ ní jábọ́ ńbẹ̀ láṣẹ Èdùmàrè. Ayé ò ní sọ pé ó tán di yín, ayé ò ní fọmọ pa yín lẹ́kún o. Gbogbo ohun tó ń dùn mọ́ yín nínú, tó ń pa yín lẹ́rìn-ín kò ní pa yín lẹ́kún láṣẹ Èdùmàrè, àti gbogbo ẹni tó wà lórí ìkànnì pátápátá. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀ o. Ẹ ṣé, ẹ káàbọ̀. Mo rí yín bẹ̀, Ìyáàfin Eunice Adélẹ́yẹ, mò ń kí yín. Elédùmarè á dì yín lámùrè, á bá mi dilé àti ọ̀nà yín mú, àníwá yín tì láwùjọ àwọn olóríire o. Gbogbo èso tó tara yín jáde, ẹ ní pàdánù wọn, ẹ ní fojú sunkún wọn. Ẹ̀yin gan fúnra yín, ẹ dàgbà ẹ dógbó láṣẹ Èdùmàrè. Gbogbo bó ṣe wù kí oníkálùkù wa ká dàgbà tó, àní fàìsàn ló gbà, àní fàrùn ló gbà láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ kí n wò ó, ta ló tún wà ńbẹ̀ tí mi ò tíì kí? Tó bá lẹ́ni tó wà ńbẹ̀ tí mi ò tíì kí, ẹ má bínú sí mi o, kì í ṣe àfojúdi. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, màá sì rí, màá sì kí yín náà. Ẹ ṣáà gbà pé gbogbo àdúrà tí mò ń ṣe yìí, gbogbo ohun tí mò ń sọ, mi ò dẹ́nìkan yọ sọ́tọ̀, gbogbo wa ni mò ń ṣe é fún. Ó ti rí bẹ́ẹ̀ o, ó ti ṣẹ bẹ́ẹ̀ o. Ìgbàgbọ́ ọkàn ni kẹ́ ẹ fi gbé pé ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀ pé àdúrà tán ń ṣe yìí, èmi ni wọ́n ń ṣe é fún. Ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ bẹ́ẹ̀. Mo kí yín bàbá mi Olúwọlé Adéníjì, ẹ káàbọ̀ sórí ètò. Elédùmarè á bá mi wà pẹ̀lú yín, á dì yín lámùrè o, ẹ ní ṣìṣe o, ẹ ní ṣubú dànù láṣẹ Èdùmàrè. Mo kí alàgbà Adéọ̀sùn Kàbírù Abíọ́dún, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ má bínú o, ẹ jẹ́ n sáré pa, ẹ rí i pé orin orílẹ̀-èdè Yorùbá lẹ gbọ́ tó ń dún yẹn. Ẹ jẹ́ n sáré wá bí màá ṣe pa. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, ìjà tẹ́lòmíì máa ń bá mi jà ni pé kò play national anthem lórí program.
ó dìgbà tí n bá play national anthem lórí program ohun tí mo fi ṣe ringing tone fóònù mi gan nìyẹn so ó dìgbà tí mo bá ṣẹ̀ṣẹ̀ wá play ẹ̀ lórí program ńgbà míì wà nínú ààyè ìbọ̀wọ̀ fún national anthem yẹn òun ló ń fà ńgbà míì tí mi ò fi ń play ẹ̀ mo fẹ́ bọ̀wọ̀ fún ni nítorí ẹlòmíì ò lọ́pọlọ tó pé orí program yẹn náà ni ó wà tí ó wà ṣépè sí tí ó wà sọ oríṣiríṣi sí àbí tá a bá fẹ́ ṣe program tá a bá ti rí i pé ó lè mú káwọn kan máa rò pé bóyá torí nǹkan tí lágbájá ṣe kí nìyẹn ní ṣe pẹ̀lú Yorùbá nation ara nǹkan tí mi ò ṣe fẹ́ ṣe nìyẹn pé ok a fẹ́ fún wọn ní excuse kankan láti sọ pé ẹ̀wọ̀n pé tí ò fẹ́ kan ṣe tẹ́lẹ̀ gbogbo nǹkan tó bá rí láti dì mọ́wọ́ náà ni ó mọ̀ dì mọ́ òun la ṣe máa avoid ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kì í ṣe pé a nífẹ̀ẹ́ ilẹ̀ wa débẹ̀ a nífẹ̀ẹ́ ilẹ̀ wa jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ni mo kí yín káàbọ̀ sórí ètò láì dènà pẹnu láì fàkókò ṣòfò mo fẹ́ pe àkíyèsí wa sí àwọn kinní kan ni kì í ṣe àwa nìkan láti mọ̀ báyìí pé àwọn ará bí wọ́n jókòó lẹ̀ wọ́n plan wọ́n orchestrate everything wọ́n wá sí àárín wa wọ́n fọgbọ́n sápamọ́ wọ́n wò wá wọ́n rí ìtàn wa wọ́n rí structure tá a ní wọ́n rí bá a ṣe ń ṣe wọ́n wá lọ jókòó wọ́n plan dáadáa pé báwo la ṣe mú wọn wọ́n wá create nǹkan tó jọ mọ́ irú nǹkan tán ti rí wa pé bóyá a nígbàgbọ́ ní àbá a ní wọ́n wá fi ń ṣe kínni wọ́n fi ń tàn wá jẹ wọ́n lóhun tá a gbé dání ohun tó wà lọ́wọ́ wa wọ́n ní kò dáa bàbá mi Rasaq Adémọ́lá mo ń gba aládùúrà fún yín ẹni ṣubú dànù láṣẹ Èdùmàrè ẹni fojú sunkún ọmọ o lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè Elédùmarè adílé àti ọ̀nà yín mú abamidì lámùrè ẹ ṣé gan ni ẹ káàbọ̀. wọ́n wò wá dáadáa mo sọ̀rọ̀ nínú fọ́nrán tí mo ṣe ń jẹ tàtẹ́ bá rántí bí wọ́n ṣe mú Samuel Ajayi Crowther nígbà tí wọ́n mú lẹ́rú wọ́n ìfẹ́ kan rán ọmọ ẹrú níléèwé wọ́n ìfẹ́ kan rán wọn níléèwé ṣùgbọ́n nítorí pé Samuel Ajayi Crowther ó jẹ́ ọmọ kan tó ní ẹ̀bùn tẹ́lẹ̀dùmarè dìídì dá àkàndá èèyàn ni wọ́n rí ìmọ̀ tó ti wà nú ẹ̀ àti bó ṣe jáfáfá sí òun ló jẹ́ kí ẹni tí wọ́n fi sọ́dọ̀ ẹ̀ tó rà lẹ́rú òun ló jẹ́ ó gbà níyànjú pé ọmọ yìí sì lọ́pọlọ o wọ́n wá dárò láàrin ara wọn pé ọpọlọ tó ní ẹ jẹ́ ká lò ó láti fi kó àwọn èèyàn ẹ̀ sínú ìgbèkùn ká kó wọn sínú páńpẹ́ ẹ jẹ́ aràn lọ léèwé ṣùgbọ́n ẹ má jẹ́ ó lọ kọ́wé nípa ìmọ̀ ẹ̀kọ́ ìṣirò ẹ má jẹ́ ó kọ́wé nípa ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ ẹ má jẹ́ ó kọ́ ìwé nípa ohunkóhun tí ó mú ìlọsíwájú bá àwọn èèyàn ẹ jẹ́ kó lọ kọ́wé nípa ẹ̀kọ́ ẹ̀sìn tá a fẹ́ gbé lé wọn lọ́wọ́ tí a fi sọ wọ́n di ẹrú wa tí wọ́n tiẹ̀ ní mọ́ bá wa jà mọ́ tó jáwọn fúnra wọn gan-an ní ó mọ̀ wá bá wa ṣiṣẹ́ wa táwa gan ò ní nílò láti ṣe wàhálà mọ́ ìdí nìyí pẹ̀lú gbogbo ọpọlọ tí Samuel Ajayi Crowther tó gbé ságbárí wọ́n rán pé kó lọ kẹ́kọ̀ọ́ kankan wọ́n ní kó lọ kẹ́kọ̀ọ́ bíbélì Samuel Ajayi Crowther wá kẹ́kọ̀ọ́ bíbélì ẹ lè gbà pé rọ́lẹ̀ mi ń pa ẹ lè sọ pé mi ò mọ ohun tí mò ń sọ ẹni tí ó bá bú mi ẹ lè bú mi ṣùgbọ́n mò ń sọ fún yín lónìí ìjọ́ kan ó jẹ́jọ́ kan èmi sì mọ̀ pé mi ò wà láyé mi ò tí ì ní lọ́bì kankan tọ́pọ̀lọpọ̀ ó padà sọ pé àsọ̀rọ̀ tí àwọn ọmọ yìí ń sọ àsóòótọ́ ni ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe ń jọ́ kínní àná gbà tá à ń sọ fún yín pé ọ̀rọ̀ ìdìbò kọ́ lọ̀rọ̀ yín kàn wípé ohun tọ́rọ̀ yín kàn kì í ṣe ọ̀rọ̀ à ń lọ dìbò bí ilẹ̀ Yorùbá ó ṣe gba òmìnira lọ́nà àbáyọ tẹ́ ní àmọ́ tá à ń sọ tẹ́ ní bákan lórí tó jẹ́ pé lénìí ọ̀pọ̀lọpọ̀ yín padà wá ń sọ pé ó dàbí pé àwọn ọmọ yìí wọ́n fẹ́ dáná ohun tó ń sọ ọjọ́ kìíní àná dàbí pé òótọ́ ni bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ yóò rí fún gbogbo ẹni tó bá ní kò rí bẹ́ẹ̀ àbí tí wọ́n fẹ́ gbọ́ àmàdúrà mi lénìí ni pé Ọlọ́run ní ṣe kankan nu wa ní adọ́run mòótọ́ á dáa nígbà tá a ṣì wà láyé tá a wà láàyè báyìí ká mọ èyí tó jẹ́ òtítọ́ ká sì ṣiṣẹ́ lórí ẹ̀
bó bá jẹ́ ti tèmi ni èmi ti gbára mi o, ẹnikẹ́ni ò lè mú mi bí ẹrú, ṣùgbọ́n ó ń ká mi lára, ó ń dùn mí pé mo sì láwọn èèyàn tó wà ń bẹ̀ tó jẹ́ pé àwọn náà ti ṣetán, wọ́n ti gbára wọn, ṣùgbọ́n nítorí pé inú ibi tí wọ́n ń gbé ni àfìgbà tí gbogbo wa bá tó rí ní ohun tó tọ́ àti ohun tó yẹ láti gbára wa kúrò lóko ẹrú, òun lè ròǹgbà wa, òun lè ròǹgbà Elédùmarè lórí gbogbo wa pátápátá ni ó tó wá sí ìmúṣẹ. Torí Elédùmarè ní èròǹgbà fún wa, ó sì ní ìpìlẹ̀, ó ní ohun tó fẹ́ ṣe nínú ayé àwa ọmọ Yorùbá, ṣùgbọ́n àwọn kan ló sọra wọn di kànrànjọ́gbọ́n. Àwọn kan ni wọ́n ń fa ìrìn àjò ọmọ Yorùbá sẹ́yìn. Ọ̀tá sì ti pọ̀ nínú wa, ọmọ àlè ti pọ̀ láàrin wa tí wọ́n fojú jọ wá, ṣùgbọ́n tẹ bá dénú ọkàn wọn, wọn ì ṣe ara wa. Eléyìí sì ní láti yé ọ̀pọ̀lọpọ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ ti torí àti jẹ àti mu, wọn ṣetán láti ṣiṣẹ́ tí ilẹ̀ Yorùbá ó fi tẹ̀síwájú, nítorí pé nínú ìtẹ̀síwájú Yorùbá yẹn kò sí nǹkan kan ń bẹ̀ fáwọn. Lórí ibi tí Yorùbá dó sí làwọn ti ń rí jẹ tán rí mu, náà ti wà rẹ́lífáǹtì nínú ayé. Tílẹ̀ Yorùbá bá ti gba òmìnira, wọn lè wà rẹ́lífáǹtì mọ́. Ìdí nìyí tán ṣe wà adamant, tí wọ́n ṣe dúró tán pé gbogbo ohun tó bá gbà làwọn ó fún o, kò gbọdọ̀ ṣẹlẹ̀. Ìdí nìyí tẹ́ fi rí pé ta bá tún ti rí pé tí àwọn èèyàn bá tún ti rí pé òótọ́ làwọn ọmọ yìí sọ o, tọ́nà àbáyọ bá tún ti fẹ́ yọ, wọ́n á tún máa dá gbogbo ọgbọ́n láti rí pé wọ́n tún tan àwọn èèyàn. Ara irinṣẹ́ wọn tán sì ń lò, òun ni ohun tí àwọn amúnisìn tí wọ́n gbé wá tí wọ́n lò. Òun ni ara iṣẹ́ tí wọ́n ṣe látara Samuel Ajayi Crowther, tí wọ́n fi ilẹ̀ sẹ́yìn nígbà tí wọ́n lọ, tí wọ́n mú kúrò nígbà tán lọ mọ́, òun náà sì ń lò. Táwọn kan náà tún gbé, táwọn náà fi kọ́pì titi wọn, tó fi jẹ́ pé wọ́n bá ti rí ẹ, wọ́n á sọ fún ẹ pé ọmọ ìyá mi nínú ẹ̀sìn ni ẹ́. Bọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn táwọn wá ń sọ fún ẹ pé àwọn mọ̀ pé Fúlàní làwọn, ṣùgbọ́n torí pé àwọn àti ẹ̀sìn táwọn sọ fún ẹ pé òun ló dáa jù yẹn, ó ti sọ àwọn dọmọ ìyá. So tí ọmọ ìyá tiẹ̀ gangan tó jẹ́ ẹ̀yà tiẹ̀ tán jọ bí yín, tí ò bá ti gbàgbọ́ nú ohun tó gbàgbọ́ yẹn, ọ̀tá ẹ ni o, kì í ṣe ọmọ ìyá ẹ. Àwa àjèjì yìí, ṣé ẹ ti rí i pé replica ni méjèèjì, wọ́n jọ ń duplicate ara wọn, wọ́n jọ ń rìn hand in hand ni. And don't get me wrong, I'm not attacking your religion. If I have another way of saying this, I will go that route, but there's no other way. Wọ́n ní Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ, ibi tá a bá bágùn náà lábàá sọ̀kalẹ̀. Ìgbà tẹ́ ẹ ṣe tán, tẹ́ fẹ́ dalẹ̀ Yorùbá rú, bẹ́ẹ̀ ṣe parọ́ mọ́ gbogbo àṣà àti ṣe àwọn bàbá wa àtẹ̀sìn wọn lélẹ́yìí. Àwọn wa ní parọ́ mọ́ yín o, irọ́ tẹ́ ẹ pa lá máa túpalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, lá máa túpalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Á dẹ̀ máa mẹ́rìí wá, ìṣepá kàn mọ́ pàlọ́, àbá kàn mọ́ sọ̀rọ̀ tí ò nídìí. Á máa túpalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, á dẹ̀ máa mẹ́rìí wá. Ẹni tó bá fi ara balẹ̀, tó bá fọpọlọ rò ó, nínú gbogbo ẹ̀kọ́ tó wà nílé ayé tó wà ńgbà yẹn tán lè rán Samuel Ajayi Crowther kó lọ kọ́, kí ló dé tí wọ́n rán lọ kẹ́kọ̀ọ́ míì tó jẹ́ pé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀sìn ẹlẹ́sìn tí ì ṣe tiẹ̀ ni wọ́n rí rán pé kó lọ kọ́ pẹ̀lú ọpọlọ tó gbé sáré agbárí. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ jẹ́ òbí lóde òní, tẹ́ bá ní ọmọ ó jáfáfá kò jáfáfá, gbogbo yín lẹ ti mọ nǹkan tí sáyẹ́ǹsì ń ṣe lóde òní, gbogbo yín lẹ ti mọ nǹkan tí wọ́n ń pè ní IT àtàwọn iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn iṣẹ́ tí ò mú wàhálà dání tó lówó púpọ̀ lórí. Èròǹgbà tí ó máa wá lọ́kàn gbogbo yín ni pé kọ́mọ mi ṣe dókítọ̀, kọ́mọ mi ṣe adájọ́, kọ́mọ mi ṣe iṣẹ́ IT, kọ́mọ mi ṣe pharmacist. Èròǹgbà tó máa wá lọ́kàn yín, àdúrà tẹ́ máa gbà nìyẹn. Ibi tẹ́ fẹ́ ti lọ nìyẹn, tó bá gbà yín láàyè láti cancel ẹ̀. Tó dẹ̀ ní especially tẹ́ bá wá rí pé ọmọ tó lọ́pọlọ ní, gbogbo èrò ọkàn yín ni pé àwọn iṣẹ́ tó ní owó lórí tó dáa, tó jẹ́ pé ọjọ́ iwájú yẹn yóò dáa, ibẹ̀ lẹ́ẹ̀ tì lọ. Ẹ wá bira yín léèrè nígbà yẹn, kí ló dé tí wọ́n ti Samuel Ajayi Crowther lọ pé kó lọ kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ sáyẹ́ǹsì, tó jẹ́ pé ìdí lọ kẹ́kọ̀ọ́
ẹ̀sìn ẹlẹ́sìn tí wọ́n fẹ́ mú wá láti lu onílùú ibẹ̀ ni wọ́n ti lọ pé kó lọ kọ́ àti sọ yẹn ṣùgbọ́n ara àwọn ẹ̀rí tó gbé ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ kí n wọlé báyìí ohun tí fọ́nrán tẹ fẹ́ wò yìí àwọn àjọ kan tí wọ́n ń pè ní Nexus Institute àwọn ni wọ́n ṣe àkójọ ẹ̀ wọ́n pe àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n pe àwọn ẹlẹ́sìn bí àwọn bíi wòlíì bíi bíṣọ́ọ̀pù wọ́n pe àwọn ọ̀mọ̀wé àwọn pòfẹ́sọ̀ lára àwọn tó pè bàbá wa pòfẹ́sọ̀ Wọlé Ṣóyínká wọ́n wà nú àwọn tí wọ́n pè kò ṣèyàn dúdú nìkan náà pé wọ́n pe àwọn òyìnbó náà ó ṣeé ṣe tí n bá fi fọ́nrán yẹn síta bá bẹ̀rẹ̀ tẹ́ bá ti ń wò ó mo lè gbé kúrò lójú ran ó nídìí nítorí pé mi ò fẹ́ copyright violation and just this is a disclaimer right here. I will say this right now. So any video being used in this production, I have no intention of infringing on anybody's copyright or copyright claims. I'm only using this as an evidence to back up what I'm talking about, to back up what I'm discussing. So I have no intention to infringe on anybody's copyright. So I just want to put that out there. So to the Nexus Institute, this is not done in order to infringe on your copyright on this video. Mo mọ̀ pé fún bàbá wa Túndé Kèlání, Uncle TK. I know one time I wrote you and I told you how your work have been of immense help to my development and how it has helped me. So I never stopped using your work because I find them invaluable. And that's why I kept on using them. Elédùmarè á dẹ̀ máa bá wa sọ agbára yín dọ̀tun, á máa bá wa ró yín lágbára. So màá sì lò nínú iṣẹ́ yín náà nínú ohun tí mo fẹ́ ṣàfihàn láṣálẹ̀ torí ẹ̀yin lẹ fọ̀rọ̀ wá màmá wa olóògbé Professor Sophie Bọ́sẹ̀dé Aya Olúwọlé lẹ́nu wò. Ara àwọn fọ́nrán ìfọ̀rọ̀wánilẹ́nuwò yín ó wà lára ohun tí mo ń ṣàmúlò ẹ̀. So for those of you that will be trying to find where I get all this stuff that I will be using. So I'm giving you the names. I'm telling you where I found them in case you want to go and check it out to see if what I'm saying is the truth or this is just something I made up. Those are my sources for this production. So ẹ jẹ́ ká tẹ̀síwájú. Now, nínú ìwádìí mi àti máa wá gbogbo nǹkan pé ohun tá à ń gbọ́ káàkiri ṣe rọ́rọ̀ tí mo ń sọ yìí àwọn òyìnbó kan náà ti ń jáde tán ti ń sọ o tó bá yá tí n bá ráṣẹ gbà láti lo fídíò wọn màá máa bẹ̀rẹ̀ sí mú wá fún yasin àwọn òyìnbó lamẹ́ríkà ń bì àti ráwọn funfun kan tó ti ń jáde that they are saying that they are ready to tell the truth and they are coming out, they are saying it. What happened to we Africans? How we were conquered. How their forefathers lied to them. Àti ráwọn tó ń jáde nínú wọn tó ń sọ pé láti kékeré ló bí àwọn ti máa ń sọ fáwọn pé gbogbo dúdú tẹ́ bá ti rí ẹ gbọ́dọ̀ gbọ́rọ̀ ẹnu wọn gbọ́. Dúdú ò lọ́pọlọ wọn lè ṣe àṣeyọrí lórí nǹkan kan pé ẹ̀kọ́ tán fi kọ́ àwọn dàgbà ni àti ráwọn tó ń jáde tí wọ́n ń confess tán sọ bẹ́ẹ̀ wípé ọ̀ǹtì táwọn wá rí i pé dúdú ò rí bẹ́ẹ̀ ṣe sọ fáwọn làwọn wá wò pé so wọ́n ń parọ́ fáwọn wọ́n ń brainwash àwọn ni. Now, this video production by the Nexus Institute. Ẹ gbọ́ ohun tí ẹ má gbàgbé mo ti sọ fún wa o. Ẹ kàn lè rí kí n gbé sí kí n wá gbé kó kẹ́ máa gbọ́ ohùn lásán. Ẹ má bínú sí mi. Ẹ já bẹ̀rẹ̀ báyìí. Òyìnbó ni ẹni tó kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ ohun tó sọ. I wholly believed that the Roman Empire had been a terrible place and that Christianity had come and it had blessed it with goodness and the idea that is goodness. And
if you look at the history, it just doesn't seem to be true. It's not as though the Romans were, until they had the Ten Commandments, going around and planting swords in each other. They might have been committing a bit more adultery, but there is almost no evidence to show that people were worse before Christianity or better after it. And in fact, I would say if you want to understand the danger of religion, and I see it as a genuine danger, as well as many good things, I mean, what you have to look at is not the writings of St. Augustine. The book you want to look at is the Theodosian Code. And that was the law, that was the collection of laws that was made at the end of the century in which Christianity took control. And for the most of it, what it did was it reinforced Roman laws. Yes, you measure grain with this. Yes, you sell your cows like that. You own your land if this happens. You can do this, that, and the other with your wife and chastise her in these ways. But the book that matters is the book that they put at the end. And they were the book, that was the book that dealt with the people who the church who were the stated enemies, the bitter enemies of the church, and they were the Jews, the heretics, and the pagans. And it treated them in terms that were not just hostile, they were subhuman. They were demons. They were less than human. They were suffering from a sickness and they had to be cured, in inverted commas. And we know how you cure heretics. Random planting swords in each other. They might have been committing a bit more adultery, but there is almost no evidence to show that people were worse before Christianity or better after it. And in fact, I would say if you want to understand the danger of religion, and I see it as a genuine danger, as well as many good things, I mean, what you have to look at is not the writings of St. Augustine. The book you want to look at is the Theodosian Code. And that was the law, that was the collection of laws that was made at the end of the century in which Christianity took control. And for the most of it, what it did was it reinforced Roman laws. Yes, you measure grain with this. Yes, you sell your cows like that. You own your land if this happens. You can do this, that, and the other with your wife and chastise her in these ways. But the book that matters is the book that they put at the end. And they were the book, that was the book that dealt with the people who the church who were the stated enemies, the bitter enemies of the church. And they were the Jews, the heretics, and the pagans. And it treated them in terms that were not just hostile, they were subhuman. They were demons. They were less than human. They were suffering from a sickness and they had to be cured, in inverted commas. And we know how you cure heretics. Everywhere. And apart from that, we have nothing else to show for it. So they are not asking, they are not talking pé ọ̀rọ̀ ṣe wá rí báyìí fún àwọn ará Africa. And then when we examine religion and how it was brought to these people, we are seeing wípé ọ̀nà tán gbàgbé religion wá fáwọn èèyàn wọ̀nyí kì í ṣe pé wọ́n gbà ní tọwọ́ tẹsẹ̀ àbí ó wù wọ́n. Ó dàbí ìgbà tí a lọ túyàn jẹ, bí ìgbà tá a lọ tànyàn, bí ìgbà tá a fi tipátipá gbé nǹkan léèyàn lórí. So people are now questioning it pé why was it so? Why tó jẹ́ pé format yẹn ló gbà wá? Pé because ohun tẹ́ sọ pé kíní ń preach gangan ó yàtọ̀ sóhun tẹ́ lọ ṣe. Because if you say religion nǹkan báyìí ló mú wá, àbí nǹkan báyìí ló fẹ́ mú wá, àbí nǹkan báyìí ló máa ṣe. We are not seeing that. That's not what we are seeing. We are seeing something else. Ó dàbí ìgbà tí ẹ lọ force àwọn èèyàn yìí tẹ́ lọ gbé kinní lé wọn lórí. Ó dàbí ìgbà tí ẹ lọ rẹ́ àwọn èèyàn yìí jẹ tẹ́ lọ yàn wọ́n jẹ ni. Pé when we talk today, when we speak today, a máa ní àwọn ẹni wọn ní ìtàn wọn ò lórí, kò ní di gbà wo, but we are now finding out pé ó dà pé ti tọwọ́ bọ ìtàn wọn tó tí mo sọ yé wa. Ẹni sùúrù ẹ má bínú o. I mean, I was brought up by a monk and a nun, a not very good monk and a nun, as you can see by the fact that I'm here. And
wholly believed that the Roman Empire had been a terrible place and that Christianity had come and it had blessed it with goodness and the idea that is goodness. And if you look at the history, it just doesn't seem to be true. It's not as though the Romans were. Like father, and a nun to be like sister, only I want to raise a monk and a nun, which means understanding nǹkan tó ń sọ kì í ṣe pé ó kàn déédéé ń sọ̀rọ̀ ó fẹ́ jẹ́ kó yé wa ló ṣe sọ ibi tá a ti raise up. Let me point you in one direction. Gbogbo yín lẹ rántí olóògbé Fẹlá Aníkúlápó Kútì. Remember, his dad is what? Ajínrere wòlíì ni bàbá rẹ̀ o. Màmá rẹ̀ teacher. But look at Fẹlá. Ó ní ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀. Ẹ rò dáadáa. Kí ni Fẹlá rí? Kí ló mọ̀? Kí ló mọ̀? Kó tó di pé ó choose to go the route he went. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn a sì máa sọ̀rọ̀ yẹn. Ká tó tẹ̀síwájú mo fẹ́ kọ́kọ́ kí àwọn kọ̀ọ̀kan tán ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa. Mo kí yín alàgbà Ọlámilékan Sóbò. Ẹ káàbọ̀ sórí ètò. Elédùmarè adílé àti ọ̀nà yín mú. A rí yín pẹ́ o. Mo kí ṣé ọmọlúàbí ni ẹ́? Mo kí yín. Ẹ káàbọ̀ sórí ètò. Elédùmarè adílé àti ọ̀nà yín mú. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. Ẹni tó wà lábẹ́ safety domain, mo ń kí ẹ̀yin náà. Ẹ káàbọ̀ sórí ètò. Elédùmarè adílé àti ọ̀nà yín mú. Ẹ ṣé. Mo mọ̀ lóore o. Now, ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó ṣì ń bọ̀ o. Ẹ máa gbọ́ ohun tí ṣẹ́rí tó bá dé ibi tí bàbá Wọlé Ṣóyínká tí wọ́n ti sọ̀rọ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí bàbá Ṣóyínká sọ. Until they had the 10 Commandments going round and planting swords in each other. They might have been committing a bit more adultery, but there is almost no evidence to show that people were worse before Christianity or better after it. And in fact, I would say if you want to understand the danger of religion, and I see it as a genuine danger, as well as many good things, I mean, what you have to look at is not the writings of St. Augustine. The book you want to look at is the Theodosian Code. And that was the law, that was the collection of laws that was made at the end of the century in which Christianity took control. And for the most of it, what it did was it reinforced Roman laws. Yes, you measure grain with this. Yes, you sell your cows like that. You own your land if this happens. You can do this, that, and the other with your wife and chastise her in these ways. But the book that matters is the book that they put at the end. And that was the book that dealt with the people who the church who were the stated enemies, the bitter enemies of the church, and they were the Jews, the heretics, and the pagans. And it treated them in terms that were not just hostile, they were subhuman. They were demons. They were less than human. They were suffering from a sickness and they had to be cured, in inverted commas. And we know how you cure heretics. This is particularly important, I think, for some of us from our society, where Christianity has intruded, not always in very positive, ethical ways, intruded for the sole purpose, very often, of preparing the way, a kind of avant-garde for the real stormtroopers of commerce, imperialism, colonialism, exploitation, disdain, racial disdain, etc., etc. And the history of Christianity in our society, as you know, has not been of the best, even till today. One very important example, culturally, when the Christians came determined to spread the gospel, and they looked around, they couldn't find, they needed the devil. Later on, I'd like to talk about my experience with the devil, by the way. I think 3 encounters, vicariously, but very interesting. But I don't want to, change the subject. When they came, they couldn't find the equivalent of the devil, of Satan. And so they took one of the deities, Yoruba deities, Ishu, who happens to be a trickster, very complex, but I call Ishu the master dialectician. And they took, because he's unpredictable, and he can upset the best laid plans, mice and men. And they took Ishu and decided that is the devil.
and they distorted the entire ethical structure that was based on the Yoruba pantheon, the various deities of various departments of existence, phenomena, conduct, relationship, on which a whole, functioning ethical structure had been built. And so when we're talking about rebuilding, creatively rebuilding our sense of ethical conduct among communities, I think we may have to go all the way back to what Christianity did to us on the African continent. That's it. Ṣé gbogbo yín lẹ tẹ́tí tẹ́ gbọ́ ohun tí bàbá Wọlé Ṣóyínká sọ dáadáa? Ẹ jẹ́ kí n dá padà sẹ́yìn torí mo fẹ́ kẹ́ ẹ enjoy àárín yẹn dáadáa. And I do not just want you to enjoy it. I want you to understand what he's saying. Bàbá là mọ́lẹ̀ ni wọ́n fọ́ gbogbo ẹ̀ mọ́lẹ̀. Sàkátà pàrà làgbàlagbà sítọ́ bí tó bá ti li lálẹ́ jù ó ti di kẹ̀lẹ̀mbẹ̀. Ohun tí bàbá ṣe láàrin yẹn nìyẹn pé ẹ má jà apájá lọ́bọ̀ fúnra wa. Ohun tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀sìn tí wọ́n mú fún wa òun lélẹ́yìí. Bàbá la gbogbo ẹ̀ mọ́lẹ̀ ni. Mo fẹ́ jẹ́ kó yé wa kẹ́ ẹ gbọ́ dáadáa. Ẹ rí i pé there has been an argument going on already, but we don't have enough people talking about it, and we are not putting enough pressure on it. You see, that word, Eshu, tí wọ́n lọ fi sínú Bíbélì, it needs to be taken out because Eshu is not Satan. And if Eshu is not Satan, Eshu can never be Satan. Eshu kì í ṣe Sátánì tí wọ́n ń sọ̀rọ̀ nípa. And ara bí tí wọ́n ti kọ́kọ́ wọlé sí wa lára. You see, orí ta lọ̀rọ̀ yẹn tún padà lọ dálé kó fi lè yé wa. Ṣẹ́rí pé ó tún ti padà sọ́dọ̀ Samuel Ajayi Crowther báyìí. Tẹ́ bá dẹ̀ listing sí nǹkan tí bàbá Wọlé Ṣóyínká ń sọ. Wọ́n ní wọ́n wò ó pé kí ni wọ́n máa ṣe. Wọ́n wá mú kan nínú àwọn deities tó wà nílẹ̀ Yorùbá ń gbà yẹn, which is Èṣù. Wọ́n sọ irú èèyàn tí Èṣù jẹ́, irú àwọn ìwà tá lè bá lọ́wọ́ ẹ̀ àti irú nǹkan tó máa ń ṣe. Wọ́n ní wọ́n wá mú, wọ́n lòun ní Sátánì tí wọ́n ń sọ nínú Bíbélì. Meanwhile, wọ́n ní because of what they did. Ṣé mọ̀ pé nínú structure tá bá ń sọ̀rọ̀ àwọn òrìṣà àbí àwọn deities tó wà nílẹ̀ Yorùbá, ó ní bí wọ́n ṣe máa ń dárúkọ wọn, bọ́n ṣe tò wọ́n. The moment tán ti mú Èṣù, tán ti rí bàjẹ́, tán ti kì bọnú Bíbélì pé òun ni Satan tí wọ́n ń sọ. Bàbá Ṣóyínká jẹ́ ó yé gbogbo àgbáyé pé that was where they really got us, because now wọ́n discredit gbogbo every other deity Yorùbá. Meanwhile, ẹ rántí pé ìtàn tán wá gbélé wa lọ́wọ́ táwa ń gbé kiri, ìtàn àwọn Roman Empire, òfin Roman Empire. Ó ní ẹgbọ́n tí arábìnrin òyìnbó yẹn kọ́kọ́ ń sọ láti lẹ̀ pé everything has to do with the Roman Empire. Ẹ jẹ́ ká tú àárín yẹn gbọ́ lẹ́nu bàbá Wọlé Ṣóyínká. This is particularly important, I think, for some of us from our society, where Christianity has intruded, not always in very positive, ethical ways, intruded for the sole purpose, very often, of preparing the way, a kind of avant-garde for the real stormtroopers of commerce, imperialism, colonialism, exploitation, disdain, racial disdain, etc., etc. And the history of Christianity in our society, as you know, has not been of the best, even till today. One very important example culturally, when the Christians came determined to spread the gospel, and they looked around, they couldn't find, they needed the devil. Later on, I'll actually talk about my experience with the devil, by the way. I think 3 encounters, vicariously, but very interesting. But I don't want to, I don't want to change the subject. When they came, they couldn't find the equivalent of the devil, of Satan. And so they took one of the deities, Yoruba deities, Eshu, who happens to be a trickster, you know, very complex, but I call Eshu the master dialectician. And they took, because he's unpredictable, and he can upset the best laid plans, you know, of mice and men. And they took Eshu and decided that is the devil.
and they distorted the entire ethical structure that was based on the Yoruba pantheon, the various deities of various departments of existence, phenomena, conduct, relationship, on which a whole, functioning ethical structure had been built. And so when we're talking about rebuilding, creatively rebuilding the sense of ethical conduct among communities, I think we may have to go all the way back to what Christianity did to us on the African continent. That's it. Now, ti bàbá tẹ́ rí tí ó wọ súùtù yẹn tó de kọ́là sọ́rùn yẹn, ọmọ Ghana lòun ní tiẹ̀, ajínrere ni. Ó fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí Professor Wọlé Ṣóyínká sọ pé Ghana lòun náà ti wá pé the same West Africa. Òun náà fẹ́ sọ experience tiwọn, ohun tán ṣe fáwọn náà, bọ́n ṣe tọwọ́ bọnú ẹ̀sìn wọn àti ọ̀nà tí wọ́n gbà. Bọ̀ ìyẹn kọ́ ni àní dúẹ̀ lórí tiẹ̀ yẹn. Now, ẹ já padà sọ́dọ̀ màmá wa, kọ́lọ̀ máa bá wa fọ̀run kẹ́ wọn. Olóògbé Professor Sophie Abọ́sẹ̀dé Aya Olúwọlé. Àwọn màmá wọn sọ àwọn ọ̀rọ̀ kan, oríṣiríṣi fọ́nrán ni màmá ṣe kí wọ́n tó kú. Mo mú méjì nú ẹ̀ tó jẹ́ iṣẹ́ ọwọ́ bàbá wa Túndé Kèlání. Lẹ́ẹ̀kan sí, mo tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa Túndé Kèlání fún gbogbo iṣẹ́ ribiribi tí wọ́n ṣe. Gbogbo àwọn fọ́nrán tí ó gbé àṣà àti ìṣe Yorùbá yọ tó sọ ojúlówó ìtàn ilẹ̀ Yorùbá, kì í ṣe àwọn alámúlùmọ́là táwọn dìndìnrìn kan tí wọ́n mú tí wọ́n wá ṣe tó jẹ́ pé tán bá ṣe débì kan, wọ́n á dọ́gbọ́n gbé ẹ̀sìn ẹlẹ́sìn tán gbé fún wọn, wọ́n á gbé wọ̀ láàrin, wọ́n á wá ba àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá jẹ́. Wọ́n á ní ẹ̀sìn irọ́ kan táwọn gbé wá láti ibì kan ló wá ṣe kinní kan, ló wá yanjú kinní kan. No. Because tẹ bá lọ wo gbogbo production tí bàbá wa Túndé Kèlání Uncle TK tán máa ń ṣe, wọn kì í fi gbá kan bọ̀ kan nú bó bá ṣe rí ni. Bí tàn bá ṣe lọ, wọ́n ṣe máa ṣe àgbékalẹ̀. Gbogbo wa la jọ wo Ti Olúwa nílẹ̀, a rí bó ṣe rí nínú Ti Olúwa nílẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Gbogbo wa la wo Ṣaworo Idẹ, Agogo Èèwọ̀. We all watch the narrow path. Iṣẹ́ ọwọ́ wọn náà ni. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kò ṣeé gbé. Oríṣiríṣi eré bẹ́ẹ̀ yẹn tí bàbá wa Túndé Kèlání tí wọ́n ṣe ta lè tọ́ka sí. Tẹ bá lọ wò ó kún fún àwọn àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Eléyìí tó fìdí múlẹ̀ lórí òótọ́ ni o, kì í ṣe àwọn tó nírọ́ yẹn tí wọ́n kàn po gbogbo kinní kan pọ̀. Wọ́n á ní bó ṣe rí nìyẹn, which you will later find out pé nǹkan tán ń sọ̀rọ̀ ńpa ẹ̀ tán ń ṣe gan tán fi hàn yín kò lórí kò nídìí. Ó dàbí ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ni. Tẹ bá lọ wo gbogbo movie industry, music industry ní Amẹ́ríkà, ẹ rí i pé àwọn Arábí lẹ máa bá ń bẹ̀, àwọn Jew lẹ máa bá ń bẹ̀. Àwọn náà ń control most of it. So it's always going to be what they want. Ìwọ tí o bá ready láti dance to their tune, láti ṣe ohun tó ń fẹ́, you cannot make it in those industries. O lè di star. They must have to put something in there tó máa promote nǹkan tó nífẹ̀ẹ́ sí. That is why tẹ bá wo gbogbo àwọn fọ́nrán, àwọn movie tó ń ṣe ní ilẹ̀ òkèrè nílùú òyìnbó ní ìsìn tó ń jáde láti Hollywood, ẹ lè má rí kán gbé sọkùnrin àti sóbìnrin síbẹ̀. Bẹ́ẹ̀ ni, ó di dandan wọ́n máa gbé sọkùnrin àti sóbìnrin síbẹ̀. Torí pé ohun tó ń promote ní ìsìn nìyẹn, ohun tó fẹ́ jẹ́ kó gbalẹ̀ ní ìsìn nìyẹn. Tẹ bá wo gbogbo àwọn tí wọ́n ń sọ pé wọ́n make ẹ̀ tán fún láwọ́ọ̀dù tán ṣoríire, ẹ rí i pé wọ́n ti play one role or the other. Bí wọ́n tiẹ̀ nífẹ̀ẹ́ sírú kinní yẹn, bí wọ́n kópa nú ẹ̀, bí wọ́n ṣe, wọ́n á ní kí wọ́n ṣeré lórí ẹ̀. Wọ́n lè ní kán wọṣọ obìnrin, kán hùwà bí obìnrin, ọkùnrin ni o. Wọ́n á ní kó wọṣọ obìnrin, kó hùwà bí obìnrin nínú fọ́nrán. Because tí ò bá ti ṣe, tó bá ti yarí pé òun ò lè ṣe, títí ẹ̀ dé bá nìyẹn. Wọ́n ò ní jẹ́ kó gbérí. Wọ́n ń ṣerú ẹ̀ náà ní ilẹ̀ Áfíríkà níbi tá a ti wá. Ẹlòmíì kọ ìtàn tó jẹ́ ojúlówó tó fẹ́ gbé jáde
bóyá ẹni tó lọ gbé bá pé kán bá ń produce ẹ̀ kán bá ń gbé jáde bóyá yẹn belong sí àwọn ìkànnú àwọn ẹ̀sìn àjèjì tán gbé wá fún wa tó bá wò ó tí ò bá tẹ́ lọ́rùn pé ohun tó fẹ́ ṣe kò pín ẹ̀sìn tèmi lé á lóun ò lè bá gbé jáde á wá tọ́ka fún pé ẹ lọ yọ ilé ikú ẹ lọ yọ ilé ikú ẹ lọ fi àwọn irú nǹkan báyìí ẹ lọ fi dípò bíbà ó ń ṣẹlẹ̀ ní o kì í ṣe àwáwí ohun tá a mọ̀ ni ohun tá a mọ̀ pé ó ń ṣẹlẹ̀ ni wọ́n wá sọ fún wọn pé ẹ lọ yọ ilé ikú ẹ yọ ilé ikú ẹ yọ ilé ikú eléyìí ní kẹ́ lọ fi sí àwọn ọmọ àlè ọmọ ìran kíran àwọn ọmọ tí nǹkan títí wọn kò jọ wọn lójú akótilétà ọmọ wọn wá ń promote nǹkan oníǹkan àwa ń pariwo ń sìn pé ilẹ̀ ò dáa ebi ń pa àwọn èèyàn ìbò àwọn èèyàn ò rówó jẹun these are the same people tí wọ́n ń ṣolórí o gbogbo àwọn tó ń ṣolórí wọ́n nílé ìjọsìn tó ń lọ o èyí tó ń lọ mọ́sálásí tó láàfà ó wà nù wọn èyí tó ń lọ chọ́ọ̀chì tó ní wòlíì ó wà nù wọn o àwọn tí wọ́n ń sá sábẹ́ yín tẹ́ ń pè lọ́mọ ìjọ yín nínú ẹ̀sìn oníkálukú yín àwọn náà mi ò sọ pé lágbájá ló ṣe gbogbo wọn pátápátá tán ti ṣolórí lórílẹ̀‐èdè yẹn rí ni wọ́n jọ dá wàhálà ilẹ̀ this is not about Tinubu Tinubu jẹ́ni tí ò kí ń gbọ́rọ̀ ni ó jẹ́ni tí ò kí ń gbọ́rọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ pariwo pé bàbá àtàrí àjànàkú ni ẹ má tẹrí sí wọn náwọn lè tẹrí sí àwọn lè gbé ẹ̀ṣẹ̀ táwọn ṣẹ̀ nìyẹn ẹ̀ṣẹ̀ táwọn ṣẹ̀ tí gbogbo èèyàn fi ń pariwo wọn nìyẹn for me èmi ò sí nínú ẹni tí ó sọ pé Tinubu ló dá kinní kankan lẹ̀ òun kọ́ ló dálẹ̀ bọ́ ìgbà tá à ń pariwo pé wọ́n ti bà kinní jẹ́ kò ṣeé tò ẹ tètè jẹ́ kí Yorùbá máa lọ kì í ṣe pé kẹ́ ẹ lọ jẹ ààrẹ ní Nàìjíríà ló kù ká lè tètè máa wọ́nà àbáyọ wọn gbọ́ ń gbà yẹn wọn tẹ́tí àwọn náà fa delay tó wáyé yìí that is what we are saying torí mo ti ráwọn amukun mẹ́kọ̀ọ́ kan tó jẹ́ pé nílé ayé tiwọn tí wọ́n wá wọn kì í tẹ́tí gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ nǹkan tán bá fẹ́ rán mọ́ ẹnu tán fẹ́ máa pariwo ni wọ́n mọ̀ rán mẹ́nu tí wọ́n mọ̀ pariwo tí wọ́n ní àwọn mọ̀ nǹkan táwọn ń ṣe wọ́n sì mọ̀ nǹkan tán ń ṣe wọ́n listen sí ohun tí à ń sọ pé nobody is blaming him ìgbà wo ló débẹ̀ yes àwọn náà lè ti mọ kówó pamọ́ kan ti mọ kówó jẹ àwọn ọmọ wọn náà lè ti mọ kó ìyàwó lè ti mọ kó bọ̀ kò ṣe ohun tó ń kó sìn ló dá wàhálà tó wà ńlẹ̀ yìí lẹ̀ bá ti ń wọ̀nù wọn tẹ́lẹ̀ pé ẹ mọ́ lọ bẹ̀ wàhálà ti wà ńlẹ̀ wàhálà tó dẹ̀ wà ńlẹ̀ ẹ lè rójútùú sí àwọn tó ń jáde ẹ ká ló bí ni ká ní Àtíkù ni ẹ ń tanra yín kò sí kankan náà àwọn idiot méjèèjì yẹn náà tó lè ṣe nǹkan kan bẹ́ẹ̀ none of them can do anything ẹ má parọ́ tanra yín ẹ má waste time ara yín ohun tó ti kú tó ti jẹrà tán ti gbé sin òun lẹ̀ ń gbìyànjú tẹ́lẹ̀ fẹ́ revive ẹnì kan gbé lẹ́ẹ̀kan mọ́ resuscitate ẹ̀ kò ṣeé ṣe ohun tó ti kú tó ti jẹrà tán ti gbé sin ẹnì kan wú wá ẹ fẹ́ revive ẹ̀ kò ṣeé ṣe ohun tí ò ṣeé ṣe lẹ́lẹ́ fẹ́ gbìyànjú tẹ́lẹ̀ fẹ́ ṣe that is the problem now ẹ wá jẹ́ ká gbọ́ kan nínú ọ̀rọ̀ màmá wa Sophie Abọ́sẹ̀dé aya Olúwọlé kọ́lọ́n fọ̀run kẹ́ wọn. That they did not want to insult me, they not want. Actually, I always remind the white people of my experience in Germany. A man walked up to me and apologized that he did not want to insult me, he did not want to abuse me, and asked me a question. Sophie, why are you black? Naturally, I was affected. Why am I black? He said, yes, I want to know. I did not ask him, why are you white? I said, what is your color? He said, white. He was wearing a white shirt. But I said, you are not white. He said, that's what they call me. So you don't know what you are? I've never seen a white man in my life. Do you know the meaning of white? I've never seen a white man. Is this my color black? Hey, the way we use language, we have to be careful. There's no denying that you are different from me. But color is just a change of something. It's not permanent. Color actually it's reflection. It's not permanent. So white, yellow, green, there's no yellow people in the world. You call it Japanese yellow.
I don't know yellow. We may have different colors. It's not permanent sign of intelligence or science of religion. Some white people come to Nigeria for summer holiday. Before they come back, the color is darker. Are they Africans? No, it is a temporary change. It doesn't affect your brain. No. There are some people in Europe who think like Nigerians. There are some Nigerians who think like... Environment can also affect you. So it's a matter of don't draw permanent structure among things in the world. Something today can be fat tomorrow, it can change depending on the environment. But if it's a question of mind, I think nature gave us the ability to think. The way you think is not determined, it's not permanent. I think primarily, but I am sure that if Western thinkers come to African thinkers for interlock, for discussion, for dialogue, they will discover. But don't say there's nothing. You have no basis for saying there's no Africa. I don't know African philosophy. Don't say it doesn't exist. Ṣé ẹ gbọ́ ohun tí màmá wa sọ ń bẹ̀ yẹn? Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré fi ìkejì tó tún fara pẹ́, ẹ jẹ́ kí n fi síbẹ̀ ká jọ wò ó. If somebody comes from my village and sees me at the University of Lagos and speaks Yoruba to me, the attitude is that your primitive sister is here. Ara oko kò gbóyìnbó. So for a long time now, the credibility of your being a civilized person is that you must speak English. You are enlightened. You are civilized. Because English is the language of the civilized people. Yoruba is vernacular. You know the meaning of vernacular? The language of the primitive people, which is not structures, which is nothing. So who wants to speak vernacular? I remember I paid fine with my money for break school. When you speak vernacular, you pay. You are not allowed to speak vernacular because to show yourself as an educated person. But my worry, I know some people share the worry. I don't know who will tell me any culture in the world where the children are educated in a foreign language. You get to Germany, I lived in Germany. German is the language of education, from primary to the university. France, Britain, Japan, Chinese. Why is so different? Probably our problem is this place that we don't know the meaning of education. To be educated in Nigeria is to be able to speak English and write English. But I think writing and reading is a secondary thing. If you look, I've tried to look at the meaning of education. Education is a process of passing your knowledge, the knowledge of a people from generation to generation. Now, if my father wants to pass the knowledge he has to me, what language will they use? Secondly, there's one thing that I found in my Western education. Knowledge is supposed to be improved from time to time. My father will teach me something in the hope that I may improve on it. But when you read, people wrote on Africa, especially in Yoruba, they said in Africa we don't improve knowledge. That what our father tells us is what we continue to say. Professor says so. Professor Apia is from Ghana. Professor Mudimbe is from Zimbabwe. And he said our problem is that we teach our children in our language and we make them repeat what their fathers. I think the problem I have is that Yoruba seems to be extraordinary and different. I am not saying they are wrong. I have evidence that they are wrong. The Yoruba people say, "Ogbon ọdún ní wèrè ẹ̀mí." Now, Ogbon, wisdom this year. It doesn't say ago. Wèrè is madness. If knowledge can change beyond recognition and become madness, the people know that. So how do they think that the knowledge they give their children must be retained?
But I don't blame the two of them. They don't read Yoruba language. They have not come across what I said. There are many things that Yoruba deny that because the language is poor. The Yoruba are conscious that anything you say today is temporary. You are expected to improve upon it. Wisdom is what everybody wants, knowledge. But there's a saying in Yoruba that is very interesting to me. Tá a bá na gọ̀ǹgọ̀ ọgbọ́n sí nǹkan tí ò tó, ká fi wèrè díẹ̀ ti sẹ̀. The Igbo man cannot understand that. I use wisdom. It's not enough. I should become mad. It means I'm mad, but I'm not mad. Does wisdom always achieve the aim? Let's think of a very short story. My brother took a wife from Ondo State and came to Lagos and told the wife that the people in the next door, when I talk to them, we quarrel. Don't go there. When he came back the next day, the girl was there. I told you not to go there. The second day, he came with some gifts with the wife. The wife was carrying the baby of those people. The third day, the same thing. What do you think the man should do? In most cases, when you try to solve a problem with wisdom, the person you are trying does not appreciate wisdom. He must appreciate madness. And it happens everywhere in the world. So the question is, why do we seem not to see the importance of speaking your language, Yoruba language? Most people say the Yoruba language is primitive, it is vernacular. A professor wrote that the Yoruba people have no word for mathematics. I know they do, Ishiro. And it's a Yoruba man. His meaning is that Ishiro means addition. After we criticize him in a conference, he changed it. He said addition, description, the four laws. Those are the four laws of mathematics. So how do you say that we don't have enough? In the same paper, he said we should not try to translate English to Yoruba. For example, television. The Yoruba translation of television is amóhùnmáwòrán. He said that's very poor translation. Now, my question is, what is the meaning of television in English? Tele, I speak a little of German. Tele means difference, distant. Vision means seeing, so it means seeing at a distance, and that is how the German translate it. Fan seeing. Is that the meaning of television? Are you just seeing at a distance? Are you not hearing? So when you say amóhùnmáwòrán, is that more scientific, more comprehensive? It captures both your picture and that's the scientific meaning of television, audiovisual. Audiovisual is amóhùnmáwòrán, and he says that word is bad. You begin to ask yourself, what are we talking? What are we talking? There's no word. Television is not as comprehensive as amóhùnmáwòrán. But this question of hatred, of the idea that Yoruba language is inferior, is primitive. All my question is, what is the evidence for that? And for you to say the language is primitive, for God's sake, you must know it, you must speak it. Let me stop at that. So the problem we have today is that we have been brought up to believe that Yoruba language is the vernacular, it is inferior. The white man who said that does not speak Yoruba. Now, my duty is to find out whether what he says is right. I go and study Yoruba, and I come back and tell him that my language is better than your own. That is what I've been trying to do. I don't argue that English is not better than Yoruba. I don't argue that Yoruba is not good, it's good. I want to say something in Yoruba, say it in English, and compare whether what my people said is not right. Those people have not done any investigation. The Igbo man wants you to speak his English language, he must destroy your own. He must promote his own. But we are the only slaves in the world who accepted the dictation of their master. The Japanese speak English to Japan, the Chinese, and they have invented so many things. They speak their language. They teach their children. Those of you who believe that English is better, you have been educating your children. What have you found? What have you invented? Right. You have not done anything. Because you are, even the English you are reading,
You don't even understand the meaning of English. So let me stop at that. One, if they say Yoruba is bad, I don't say yes or no. I will tell you, please research into Yoruba. You must know Yoruba. You must look at it. You must study it before you know. And I can promise you, not every word in Yoruba is right, but there's a lot of good things said in Yoruba language. There's no language that is perfect. Study your language, identify the one that is useful, and take away. But leaving it, not speaking it and learning it, you are killing it, you are committing suicide. Anybody who is anxious that we are not speaking Yoruba, I must be careful. Are you saying we should replace English with Yoruba? The question is, why is it that we are not speaking our language? Anybody who comes up and says we should not speak English, we should speak Yoruba, doesn't understand. One, this country is made up of 253. Unless you are saying we should break up. Now, so ẹ jẹ́ ká get it clear ń bẹ̀ yẹn ṣe rí pé màmá mọ ohun tí wọ́n ń sọ ṣe rí pé àwọn náà padà break it down pé so tá a bá ní a fẹ́ máa sọ pure Yorùbá definitely Yorùbá máa dá dúró àní sí pẹ̀lú àwọn èèyàn tó kù wọ̀nyí a máa dúró láàyè tiwa which is nǹkan táwa dúró lé lórí tá à ń sọ nìyẹn so kó tó di pé àwọn tán láì kan máa twist ọ̀rọ̀ kan tó tún gbé kan tó rò pé àmọ́ ohun tá à ń ṣe àbò ohun tá à ń sọ inú mi dẹ́dùn pé màmá fúnra wọn là á kanlẹ̀ pé that means we are talking about pé Yorùbá fẹ́ dá dúró but mama was saying the other one on the premises wípé if we are still going to remain Nigerians it will be hard for us to say pé a fẹ́ máa sọ Yorùbá nìkan a fẹ́ máa fèdè Yorùbá kọ́ àwọn ọmọ wa níwèé ṣùgbọ́n wọ́n ti fi díẹ̀ múlẹ̀ pé ohun tó ṣe pàtàkì tó ṣe kókó jù tí ó ràn wá lọ́wọ́ jù ni pé èdè abínibí wa ìwà wa nínú èdè abínibí wa nínú ìwà wa ó ní ìtẹ̀síwájú àti ìlọsíwájú wa máa ti jáde ó làwa náà ó ti lè máa compete with the rest of the world China, India, Japan, Russia, all these countries are competing with the rest of the world because gbogbo wọn èdè wọn ni wọ́n sọ èdè elédè and if you look at the Spanish people ṣé àpá àwọn Spanish náà ó ní nǹkan táwọn náà ń produce ó láwọn nǹkan kan tó ń ṣe lọ́dọ̀ wọn and if you see almost all of them 99.9% of them èdè wọn náà máa ń sọ o èdè wọn náà máa ń sọ tán bá tẹ̀ máa wá kọ́ òyìnbó torí pé wọ́n fẹ́ lọ gbé ìlú tán ti ń sọ òyìnbó that would be a second language for them. And tán bá ń sọ̀rọ̀ sí yín ẹ ti mọ̀ pé èdè wọn gangan òun ló jẹ wọ́n lógún. Ẹja ti bí ìsáná ká kíyèsí oògùn. Why is it that all these countries that use their own lingua franca to bring up their children, to teach them, to educate them, they are progressing and they are competing with the rest of the world? But àwa ta kọ tiwálẹ̀ tá gbé tẹni ẹlẹ́ni lórí tá ń bá wọn tú àṣà àti ṣe wọ́n ṣe tá ń bá wọn tú ọ̀rọ̀ wọn ṣe wáì tó jẹ́ pé àwa wọ́n á tún máa wá fi bú wa àwọn olórí burúkú tí wọ́n ń bá wọn enforce kínní ilé wa lórí àwọn náà yóò tún máa wá fi bú wa pé kí lẹ gbèsè látijọ́ yìí rígi ìsáná ṣe. This is the time kẹjẹ káwa gan ká kọjú sí wọn padà ká sọ fún wọn pé kán túwọ́ lọ́rùn wa kán fi wá lẹ̀. Ilẹ̀ Yorùbá fẹ́ dá dúró. Mi ò ní problem pẹ̀lú ọmọ Ìgbò, mi ò ní problem pẹ̀lú Haúsá, mi ò ní problem pẹ̀lú Fúlàní. Ohun tí ò sì ní jẹ́ kí n ní problem pẹ̀lú wọn ni pé kán jẹ́ kí àwọn èèyàn mi, ẹ̀yà mi, kán dá dúró títí wọn bí Elédùmarè bó ṣe ṣẹ̀dá wa. So that màá lè wá mọ bí mo ṣe fẹ́ máa ṣe pẹ̀lú Haúsá, pẹ̀lú Ìgbò, pẹ̀lú Fúlàní tí ò fi ní dìjà láàrin wa. Àwọn náà lè mọ̀ pé tọ́ tẹ́rítírì àwọn Yorùbá ni mò ń lọ yìí o. Àṣà ìṣe wọn òun leléyìí o. Ṣé mọ̀ pé nsìn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn wèrè amukun mẹ́kọ̀ọ́ ìtàn bá ń lọ Dubai, tán bá ti ń lọ sí UAE, United Arab Emirates, wọ́n ti mọ̀ òfin wọn bẹ́ẹ̀ o, wọ́n ní lọ bẹ̀ lọ lùgbàdì òfin wọn o. Wọ́n mọ̀ pé táwọn bá jí nǹkan bẹ́ẹ̀ wọ́n gé àwọn lọ́wọ́, wọ́n gé àwọn lẹ́sẹ̀. Wọ́n mọ̀ pé kò sẹ́ni táwọn ò rí bribe ń bẹ̀.
they won't go there and do all those things. Wọ́n ní lọ bẹ̀ kán sọ pé Muslim làwọn náà ẹ ṣe lè sọ bẹ́ẹ̀ kí káwọn ọmọ ṣe gbá káwọn má ṣàwò wọ́n ní lọ bẹ̀ lọ ṣe gbogbo ohun tẹ́ máa ń rí wọn tán ṣe ń lé yẹn. They will go there and obey the laws and orders of the land. But as soon as they step back into that country called Nigeria, all hell will break loose. Wọ́n bẹ̀rẹ̀ gbogbo wà rándanrandan wọn. Àwọn dẹ̀ ló máa fi ilẹ̀ onílẹ̀ tán lọ àti àṣà aláṣà tán gbé lórí yẹn wọ́n máa fi ṣàkàwé wọ́n máa fi ṣàpèjúwe fún yín. Same thing goes for the ones that will go to Israel, go to Jerusalem. When they go, they will not misbehave there. They will observe all the rules. They will obey all the laws of that land. But once they come back home, all hell will break loose. They will act the way they want. And nobody can tell them otherwise. Onkaluku, onse ìlú ẹ̀ gẹ́gẹ́ bí bita dasi àti òfin. Òfin wọn, constitution wọn is based on their culture. Yes. Constitution one is based on their culture and tradition, not on any other thing. Why títí wá ṣe yàtọ̀? Ẹ̀kọ́ kíkọ́ wọn ẹ tún wo ara ẹ o. Ìgbà tó mo gbọ́ tí bàbá wa àti ìyá wa kan sọ̀rọ̀. Wọ́n ní ìdí tí àwọn ò fi kọ́ kéwú ńgbà táwọn wà nílé ìwé. Wọ́n ní wọ́n máa ń na àwọn lẹ́gba. Wọ́n ní kéwú yẹn kò dẹ̀ easy torí pé àwọn ní láti kọ́ Arabic language. Àwọn ò dẹ̀ get ẹ̀. Wọ́n lòun ló jẹ́ káwọn máa sá. Èèyàn tó gbé ẹ̀sìn wá tó sọ pé dandan o gbọ́dọ̀ kọ́ ní language òun. Don't you know he's trying to brainwash you and set you up so that you can fail in future? That is it now. Ó ń try àti gbé gbogbo nǹkan títí ẹ̀, èròǹgbà títí ẹ̀, èrò inú ẹ̀. Just like báwọn Roman Empire bọ́n ṣe ṣe. By writing their own laws and bringing it and telling us pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Remember, I kept saying this. Ẹ bá lọ wọnú Bible tán bá ń sọ pé Ọlọ́run sọ pé kó ní kálukú kó tẹríba fún aláṣẹ. No. Those people inserted that in there so that they will be able to control us easily. And we will believe pé God says so. That was God's commandment. Yes, ma. Yes, sir. Nínú àṣà wa nílẹ̀ Yorùbá, which ọ̀pọ̀lọpọ̀ gan ò mọ̀ pé bẹ́ẹ̀ lórí mọ́ ń sìn torí pé ọ̀pọ̀lọpọ̀ ò follow ẹ̀ mọ́. Ìgbà táwa ń dàgbà, ó mọ ẹ̀gbọ́n ẹ̀, kódà kó jẹ́ pé ọjọ́ kan ni wọ́n fi bí ṣáájú ẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀. They tell us you respect that person. Tó bá ṣe nǹkan kan fún ẹ tó rò pé ó yàn ẹ́ jẹ, wàá tún lọ fẹjọ́ òun náà sùn ẹni tó dàgbà jùlọ kan bá yín dá sí. Right? Wọ́n ṣètò ẹ̀ lẹ̀ ó jọ yé gbogbo wa, right? But àwọn òbí tó wọ́n bí yín, which I still practice that in my house. Mo sì ń ṣe nínú ilé tèmi, mo máa ń sọ fáwọn ọmọ mi. Eléyìí ẹ̀gbọ́n ẹ̀ ni, o gbọ́dọ̀ rí fín. Tó bá ń bẹ sọ̀rọ̀, listen. Now tó bá wá sọ nǹkan tí ò dáa fún ẹ, tó bá ní kó o ṣe, má lọ ṣe, wá béèrè lọ́wọ́ mi àbí kó wá àgbàlagbà tó bá tún wà ń tòsí. Lágbájá àbúrò ẹni. Ṣùgbọ́n mi ò sọ pé kó o nà, mi ò fẹ́ gbá ẹ̀ lé ẹ lọ́wọ́. Bọ̀ ó lè sọ fún tó bá ń ṣe nǹkan tí ò dáa pé kó kó ń bẹ̀. Tí ò bá kó ń bẹ̀, wá fi tó mi létí. I will take care of the situation. Mo là á tó jọ yé wọn. Mo dẹ̀ jẹ́ kó yé wọn pé mi ò nífẹ̀ẹ́ ẹnìkan ju ẹnìkan lọ. Ẹni tí mo wá ń sọ fún pé ẹ̀gbọ́n ẹ ni o gbọ́dọ̀ listen o. Mo tún jẹ́ kó yé àbúrò tó wà lẹ́yìn òun náà pé wo ẹ̀gbọ́n ẹ náà lẹ́ni. Tẹ́ni bá sọ the same thing. Tí mo ní tẹ́ni bá sọ fún òun náà tó bá sọ fún ẹ o gbọ́dọ̀ listen. But ìwọ náà òfin tó mẹ́lẹ̀ alómẹ́lẹ́gún bí mo ṣe ní tí wọ́n ẹ̀gbọ́n tí ẹ bá fẹ́ yẹn jẹ kó wá sọ fún mi. Ìwọ náà tóun náà bá fẹ́ yẹn ẹ jẹ wá sọ fún mi. Mo wá jẹ́ kó yé gbogbo wọn pé torí pé òun ló wá kéré jù ìyẹn ò ní pẹ́ máa yàn jẹ o. In fact, ìdí tẹ́ fi jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ni wípé ẹ̀yin lẹ́ máa dáàbò bò, ẹ̀yin lẹ́ máa guide ẹ̀. Ìyẹn gan ni ó jẹ́ kóun gan máa pọ́n yín lé. Bàbá sọmọ nìyẹn o, èmi ẹlẹ́ran ara lélẹ́yìí o, tí mi ń ṣe Ọlọ́run o. So now you come and tell me, Ọlọ́run wo, what type of God ló máa wá pàṣẹ ká ní mo fẹ̀yìn kan ṣe ẹrú sábẹ́ àwọn kan, gbogbo nǹkan bá ti sọ fún yín, ẹ máa tẹ́tí sí ẹ gbọ́dọ̀ gbọ́ wọn lẹ́nu. Jáde wá kó wá sọ Ọlọ́run yẹn fún mi, kó dẹ̀ wá proof ẹ̀, kó wá proof ẹ̀ fún gbogbo wa.
jáde wá kó wá sọ fún wa kó dẹ̀ wá proof ẹ̀ fún wa. Mo fẹ́ parí fọ́nrán yìí kí n lè ráàyè sọ̀rọ̀ tó kù tí mo fẹ́ sọ lórí ètò yìí ká tó fàdàgbà ẹ̀rọ. If I speak only Yoruba, how do I communicate with others? How will I communicate with Igbo or Hausa? If the Hausa does not speak English, how will he communicate with me? So we take English as lingua franca. But that does not mean you should not know your own language. Because your culture, everything you have discovered in the world is in your language. So in this kind of situation, my worry is that even the English that you are teaching in school, your children are speaking bad English. Asking you to speak your language does not mean don't speak English. Now, ọ̀rọ̀ ni a ti jọ gbọ́ lẹ́nu màmá wa olóògbé Abọ́sẹ̀dé Sophie Aya Olúwọlé, k'Ọlọ́run bá wa fọ̀run kẹ́ wọn. Màmá ṣe oríṣiríṣi fọ́nrán, màmá kọ oríṣiríṣi ìwé tó ń ṣàlàyé tí wọ́n ń tú gbogbo oríṣiríṣi àwọn kinní ìpalẹ̀. Even when it comes to philosophy, màmá kọ ìwé kan nípa Ọ̀rúnmìlà àti Socrates pé as philosophers, who is the greatest? Or let me say, who was the greatest among them? Or who should be the greatest if we are to compare all their philosophies? Ọ̀rọ̀ yẹn dá àárín kan, màmá jẹ́ kó yé wa pé Ọ̀rúnmìlà gbégbá orókè. Ọ̀rúnmìlà gbégbá orókè nítorí nínú belief Ọ̀rúnmìlà, nínú ohun tí Ọ̀rúnmìlà sọ, ó níbì kan ó ní ohun tó sọ, ó dẹ̀ lérò ń gbà tiẹ̀ pé bí nǹkan ṣe rí. Tí Socrates ò dẹ̀ nígbàgbọ́ nú kinní yẹn, ṣùgbọ́n tá bá dẹ̀ ní ká wò ó gan dáadáa, ohun tó Ọ̀rúnmìlà sọ yẹn bó ṣe rí gangan nìyẹn. Even up till now, up to date. But nǹkan tiwa nìyẹn, a gbé lárugẹ. Not everybody all over the world knows who or what Ọ̀rúnmìlà is. But everybody all over the world knows or have heard about Socrates. Ara ohun tá à ń sọ leléyìí. Wọ́n ń dá wa lẹ́kun, wọ́n ń ṣẹ́ wa lọ́wọ́ kò, wọ́n ò jẹ́ ká showcase ara wa, wọ́n ò jẹ́ ká develop nǹkan tá a ní. Àwọn èèyàn wa kan torí ohun tí wọ́n ń jẹ tí wọ́n ń mu, àwọn náà wá dúró orí kinní yẹn, wọ́n wá ń dì wá lọ́wọ́ mú, wọn ò fẹ́ jẹ́ ká sọ̀rọ̀, wọn ò fẹ́ jẹ́ ká kúrò níbi tí àwọn èèyàn wọ̀nyí oníṣẹ́ láabi tí wọ́n de àwọn èèyàn mọ́lẹ̀ sí. Màá fún yín ní àpẹẹrẹ méjì kan. Mo ti sọ ìkannú ẹ̀ rí lórí ètò lórí program tí mo ṣe. Gbogbo wa la mọ role tí àwọn missionaries tí wọ́n ń play ní Africa, especially àwọn Baptist. Tá bá ti gbọ́ Baptist, àwọn onínúure ẹlẹ́yinjú àánú ni, right? Church ni. Remember, I'm a Christian. Ìgbà tí mo dé America gbàrà tí ò sẹ́nì kankan tó jẹ́ mi nìkan, ó ti yé yín. Kì í ṣe pé mi léèyàn o, mo láwọn kú, mo láwọn èèyàn tí mo mọ̀. But you know, once you come to America, ó máa dé stage kan, you need to find your bearing fúnra rẹ̀. Tí ò sẹ́ni tó máa fà ẹ́ ní tẹ̀tẹ́, ó ti yẹ, tó yẹ pé wọ́n fúnra ẹ̀ wà need láti find the bearing ẹ̀. So it was at that time, mo ń wá church tí màá máa lọ, tí ò dẹ̀ ní jìnnà sí ilé ibi tí mò ń gbé, tí ò ní jìnnà púpọ̀. Mi ò tíì mọ àwọn church Yorùbá àbí Nàìjíríà àbí any African church. Ṣèbí tòsí ibi téèyàn bá ń gbé náà lèèyàn wà lé ìjọsìn tó máa lọ sí. Èmi dẹ̀ rí church kan, Baptist church ni, Baptist ń jẹ́ náà. But lo and behold, fún ìyàlẹ́nu mi, mo lọ nú ilé ìjọsìn yẹn jọ Sunday kan. That was the first and the last tí mo lọ nú ilé ìjọsìn yẹn. Kí nìdí? Gbogbo àwọn tí mo bá níbẹ̀ funfun ni wọ́n, àwọn funfun ẹlẹ́lẹ́yàmẹ̀yà ni wọ́n, kò sí dúdú kankan ńbẹ̀. Mi ò rí dúdú ẹyọ kan, èmi nìkan ni dúdú tí mo wà ńbẹ̀. Church Baptist dẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé àwa dúdú tá ń gbé agbègbè yẹn á pọ̀. So ohun tó kọ́kọ́ ṣe mí ní kàyéfì ni pé kí ló dé tí ò sí dúdú kankan tó wá nu church. And then from bọ́n ṣe sí mi àti bọ́n ṣe ń wò mí, I can tell pé inú wọn ò dùn pé mo wá sínú church yẹn because they are looking at me like àyà máa kó ẹ o dẹ̀ lè wá nú bí pẹ̀lú bó ṣe rí.
Even the pastor on the pulpit don't preach. I can tell when something is not right. Èmi gan kàn fagídí ọkàn àti ògbójújókòó tán fi parí sáfìsì yẹn tí mo fi jáde ni. Ṣé ohun tí mo ń sọ ṣóyé wa? Mo kàn fagídí jókòó ni. Ìgbà tí mò ń lọ, ẹni tó jẹ́ pastor church yẹn, ó dúró sẹ́nu ọ̀nà. Ó bà mí lọ́wọ́, ó wò mí lójú dáadáa, ó kí mi, ó ní ó wá rẹ́rìn-ín, ohun tí Yorùbá máa pè ní ẹ̀rín ìyàngì. Ẹ mọ̀ kéèyàn rẹ́rìn-ín. I hope we will see you again. Èmi mọ̀ pé wọ́n expect me again. That was a warning pé don't come back here. You don't belong here. Ṣé rí pé experience tí mo ní yẹn ó yàtọ̀ sí ẹ̀mí tí mò ń gbé bọ̀ láti lé nípa chọ́ọ̀chì àti nípa Baptist. Perhaps kí ló dé tí wọ́n ṣe nice sí mi ní Nàìjíríà ní Áfíríkà tó ń ṣe oríṣiríṣi tó kọ́ school. Ohun tí mo fẹ́ jẹ́ kẹ́ grasp níbẹ̀ yẹn ni pé they did all that to capture my interest. They did all that to brainwash me so that I can learn their ways, so that I can be educated in their ways, so that they can make use of me in future. Ó dàbí ọ̀rọ̀ tí bàbá wa kan sọ ni, ó nígbà tí wọ́n káwọn èèyàn lẹ́rú tán kó wọn wá tán wá kó wọn sóko òrèké tán dá wọn sí gbogbo ẹ̀ tán fi wọ́n ṣiṣẹ́. Tán rí pé àwọn èèyàn dúdú ti pọ̀, tán dẹ̀ rí pé alágídí pé ìjà máa ń ṣẹlẹ̀ tíjà bá dẹ̀ ti ṣẹlẹ̀. Táwọn èèyàn dúdú bá pọ̀ jù níbẹ̀, àwa la máa ń borí wọn pé ẹ̀rù bẹ̀rẹ̀ sí bà wọ́n pé ẹ má jẹ́ káwọn èèyàn wọ̀n wá síbí mọ́. Tá má ti wá pọ̀ jù wá lọ lórí ilẹ̀ yìí, wọ́n lè lọ dọ́gbọ́n ṣèpàdé ká máa mọ̀ kó dijọ́ kankan mú gbogbo wa, kán gbẹ̀san lára wa, kán gba bímọ wa lọ́wọ́. Ìwọ̀nba tá a kó wá ti tó, ẹ jẹ́ ká máa control wọn. Ó ní ìyẹn ló prompt tó fi wá padà ṣàlàyé tó wá sófin pé ẹ jẹ́ lọ dá wọn lẹ́kùn kán má ṣòwò ẹrú mọ́, kán má tiẹ̀ ta ẹrú kankan wá bímọ, kán má kó kankan wá. Àwọn ìwọ̀nba tó ti wà ń bí wọ́n ti tó. Apá wa máa káwọn eléyìí. Wípé ìdí tán fi ṣe nìyẹn. Tẹ́ bá dẹ̀ wò technically, the same thing is happening now in this modern day, in this new age. Ẹ rí i pé nísìn kò easy fún anybody láti dédé rí físà láti lọ sókè òkun mọ́. Mi ò sọ̀rọ̀ àwọn tó ń yọ wọlé tí wọ́n ní jáde mọ́ o. Ẹ rí i pé few years back, wọ́n ṣòfin kan, wọ́n ní gbogbo ẹni tó bá fẹ́ seek asylum, wọ́n ní kò sáàyè l'Amẹ́ríkà mọ́, kò sáàyè ní Britain mọ́. Wọ́n wá ní àwọn ó bá àwọn ìlú kan sọ̀rọ̀ ní Áfíríkà tó bá gbà àwọn ó fún wọn lówó. Anybody tó bá ń seek asylum ibẹ̀ wọ́n máa lọ. Mi ò rántí ìlú, ẹni tó bá bá mi rántí ìlú tó accept, ṣé Zimbabwe ni àbí ta ni? One of the African countries accepted that. Pé ẹni tó bá ti ń seek asylum now, as in láwọn funfun ni o, ó lè jẹ́ funfun, ó lè jẹ́ Chinese, ó lè jẹ́ ẹ ṣe màmí, wọ́n ní Rwanda ni. So nǹkan tó wá sọ ni pé ó lè jẹ́ funfun, ó lè jẹ́ Chinese, ó lè jẹ́ Spanish. Now imagine o, ṣé ti rí pé if care is not taken, if we are not careful, wọ́n tún ti ń kó àwọn èèyàn yìí wá sí Áfíríkà. Rwanda ti gbàgbàkúgbà láàyè ń sìn under the pretense wípé wọ́n ń ran àjọ àgbáyé lọ́wọ́ fún àwọn èèyàn tó ń seek asylum. When these people gather in numbers, when they gather in numbers, I hope they are not going to try to recolonize Africa. That is another fear. Because since you opened your door for them to come in, remember South Africa, wọ́n ṣì ń bá yí dìsínyìí o, wọ́n sì ń bá yí. Ní South Africa, àwọn ibìkan wà agbègbè funfun ni. Ní orí ilẹ̀ adúláwọ̀, ẹ gbórúkọ tá a pè South Africa. Ṣùgbọ́n wọn bí dúdú dáa kó lọ́bẹ̀. Ní orí ilẹ̀ South Africa yẹn, pẹ̀lú bá ṣe ni wọ́n ti gba òmìnira. Àwọn agbègbè kan ṣì wà ń bẹ̀, wọn bí dúdú dáa kó lọ́bẹ̀. Dúdú tó bá lọ́bẹ̀, wọ́n máa pa, wọ́n á fi ṣe sàárà ni. Bẹ́ẹ̀ ni, wọ́n máa pa ṣe sàárà ń bẹ́ẹ̀ ni. And this has nothing to do with religion. They don't care if you're a Christian or Muslim. Just like they don't care when you go to Saudi Arabia if you're a Christian or Muslim. Wọ́n ṣe ṣílẹ̀kùn Saudi Arabia lẹ̀ fún gbogbo yín pé kẹ́ mọ̀ bọ̀ kẹ́ wá máa gbé bẹ̀ torí pé ẹ ti gbẹ̀sìn. They will never,
and they will not. Have you sat down? Ṣé ti jókòó ẹ ti béèrè lọ́wọ́ ara yín pé ṣé ní àwọn ìlú wọ̀nyí tá tiẹ̀ ń wò yìí ṣé wọ́n ní dúdú ń bẹ̀ rí ni? Ṣé báwọn náà ṣòwò ẹrú? Àwọn dúdú tán rà lẹ́rú ń gbà yẹn, àwọn ọmọ tán bí àwọn ọmọ wọn ìrandíran wọn. Àwọn dà. Ask yourself. Don't you know these are wicked souls? These are people that don't even know what is called God, but they are deceiving you. Ẹ wá ń promote ìrọ́tàn gbélé yín lọ́wọ́. Ẹ wá ń káwọn èèyàn wá sínú ìgbèkùn. Ẹ jọ ń rí bíbọ́. Ẹ wá ń gba tọ́rọ́ kọ́bọ̀ tí oníkálukú wọn ní. A wá ń pariwo pé ẹ tú ọwọ́ lọ́rùn àwọn èèyàn wa. Ẹ jẹ́ kílẹ̀ Yorùbá gbòmìnira. Gbogbo ẹnu tẹ́ tí ẹ ń ṣe gbogbo èébú tẹ́ ń bú apá àlè dá sáná ṣe, àlè dá gbáṣẹ́, àlè dá àwò ṣe. Ẹ fi wá lọ́rùn lẹ́ẹ̀dán wa wò kẹ́wò bóyá lè ṣe bóyá lè ṣe. When we free ourselves and we start our own, country, our own sovereign Yoruba nation, and God help us, Tẹ́lẹ̀dùmarè bá ràn wá lọ́wọ́ tá put everything in place. Tí wọ́n ń fi èdè Yorùbá kọ́ àwọn ọmọ, gbàgbé pé àwọn ọmọ ò ní gbóyìnbó, ò nídìí òyìnbó. China ló ń yá gbogbo àgbáyé lówó lénìí. Bí ààrẹ wọn bá dé any meeting, èdè ìlú wọn ló máa sọ, wọ́n máa gbé kíní sí tó máa translate ẹ̀ ní. Kò rán anybody ńṣẹ́. Ìyẹn ò mí pé kò gbóyìnbó, ó gbọ́ wọn bá òyìnbó tó gbọ́ o. But tó bá débẹ̀ ó máa jẹ́ kó yé wọn ni pé mi ò sọ èdè yín, èdè abínibí tìlú tèmi ni mo fẹ́ sọ. Kí ló ṣe àwa Africans that we cannot do likewise? Abuja ò sí lọ́rùn ọ̀pẹ o. Ibi tó bá gbà gòkè ló máa gbà sọ̀kalẹ̀. Ara ibi tí wọ́n ti mú wa, tí wọ́n ti dè wá, ara ẹ̀ là ń tọ́ka fúnra wa tá à ń sọ fúnra wa. Ó dẹ̀ ti di iṣẹ́ àtẹ̀mí àtẹ̀yìn. This is not an attack on anybody's religion. And if you call it an attack, ẹ̀yin náà attack religion àwọn baba ńlá baba wa. That was why when they came. You see, ṣé rí àwọn èèyàn kan wà tí Elédùmarè tètè fi ìran hàn, tí wọ́n kọ àwọn ìtàn kan tí wọ́n ń sọ̀rọ̀. Ṣùgbọ́n tó dà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ò tètè kíyèsí. Tẹ́ bá lọ ka Things Fall Apart, Chinua Achebe, tẹ́ bá lọ ka dáadáa. Tẹ́ ka Arrow of God, Chinua Achebe náà ni. Ó ti yé yín. Tẹ́ bá lọ ka Mangana, Ayikwe Ama, The Lonely Londoners. Tẹ́ bá lọ ka gbogbo àwọn most of àwọn ìwé bàbá wa Wọlé Ṣóyínká. You will discover that these people saw the vision and they are telling our great grandparents. They were telling our grandparents then pé the way things are going, kò ní dá lọ́jọ́ iwájú if care is not taken. Ìgbà táwọn ẹni dé, which màá tún mú wá sí modern day. Tí n bá parọ́ ẹja mi pé rọ́ ni mo pa, màá mú wá sí modern day. Ìgbà táwọn ẹni dé, kí ni wọ́n ṣe? Ṣé rí nígbà míì kéèyàn wà libra, kó sọ pé you are libra, o gbọ́dọ̀ ṣe pẹ̀lú ọpọlọ, kó fọgbọ́n ṣe. Don't just be libra and let everybody tread upon you. No. Àwọn nǹkan kan wà tó gbọ́dọ̀ gbéná wojú àwọn èèyàn pé okay, I'm libra minded. Mi ò báyàn jà sígbà, mi báyàn jà sáwo, ṣùgbọ́n má foko mi dáná. Ìjọ́ kan ni màá kọ ibí ni o, boundary wa o, má kọjá ẹ̀ tó bá kọjá ẹ̀. Màá gbé gbogbo liberalness mi or whatever it is, màá gbé sẹ́gbẹ́ kan àwòrán wa lójú. Àìmọ̀ bí tí à ń set boundaries sí pé nínú pé kéèyàn wà libra, òun ló kó bá àwọn ancestors wa. The way they welcome strangers and allow them to take their children. Pé okay, ẹ tún sọ pé Ọlọ́run kan ni ẹ̀yin náà ń sìn. Ìwé tó wà lọ́wọ́ yín yóò sọ nípa ẹ̀sìn yín. Ó yá, ẹ gba ọmọ mi sọ́dọ̀. Ẹ lọ máa kọ́. Ó kún ara nǹkan tó kó bá àwọn bàbá yẹn. Ó kún ara nǹkan tó, because àwọn ò mọ̀ pé àwọn èèyàn wọ̀nyí wọ́n ní ulterior motive. If I'm going to conquer you and conquer your household, if I can get hold of your children, even if I can get hold of one of your children, èmi ò need láti ṣe wàhálà yẹn mọ́. Ẹyọ kan yẹn lèmi máa bá sọ̀rọ̀ tí màá sọ fún pé kó lọ máa jèrè ọkàn gbogbo àwọn tó kù nínú ilé yẹn, which was the weapon they used against us.
they got hold of Samuel Ajayi Crowther, a brilliant child. Rather than send him to go and study astronomy, astrology, engineering, to be a physician or to be a lawyer or anything, no, they chose not to do that, but rather they weaponized him. They went to train him on another man's religion, on a foreign religion. They now ask him to go and translate it to his people's language. And they made him look for a structure that the people believe in. Okay? Oh, these people believe in all these great people like Shango, Ogun, Oya, Eshu, Obatala. They look at Eshu and say, use that one. Say this one is the devil, is the Satan that we are talking about in here. You see? Because they need to make sure that that structure, Town Baba Yenni, one got to make sure we all collapse. That was why they did that. They need to make sure that they collapse that structure. That was why they choose to pick the name of one of the strong members in that structure and put it in there. Up to date, what did they tell us? Only God, Tamaloji, capital G láti kọ God. Pé every other God tẹ́yìn sọ níbi 31 yẹn, use small g. Why is that necessary? Èmi tí mo sọ̀rọ̀ yìí gangan, if I want to write my name, nínú òfin tó di èdè Gẹ̀ẹ́sì mú, ó ní mo gbọ́dọ̀ bẹ̀rẹ̀ orúkọ mi pẹ̀lú capital letter, right? So if Eshu is the name of that man that lived then, that they call Eshu, why are they not telling me that I should start his name with small letter? Is it not because they just want to ridicule him and make him look like pé Ọlọ́run kan ẹnìkan wà tó jù lọ, ìyẹn ni kó máa wò eléyìí. I'm not saying ebi tí mo sọ̀rọ̀ yìí mi ò sọmọ lẹ́yìn Èṣù. Ó ti yé yín, I don't practice that religion, but tó bá pè mí lọ́mọ Èṣù bẹ́ẹ̀ ni ọmọ Èṣù ni mí, mi ní bẹ́ẹ̀ argue. Because ìkan nínú àwọn ancestors wa ńlẹ̀ Yorùbá ni. Ìkan nínú àwọn baba ńlá baba wa ni. Orúkọ tọ́pọ̀lọpọ̀ yín gan jẹ́ ẹ mọ̀ túmọ̀ ẹ mọ̀ pé ara orúkọ àwọn baba ńlá baba àwọn kan ni wọ́n gbélé yín lórí tẹ̀ǹjẹ́ yẹn. Ẹ mọ̀ bóyá orúkọ yẹn gan kò dáa tó orúkọ Èṣù tí wọ́n ń bàjẹ́ tán ni pé kò dáa. You don't know. Method yẹn ọ̀pọ̀lọpọ̀ wòlíì àtàfà wọ́n sì ń lò dè ní. Tọ́n bá fẹ́ mú ẹni family tẹ́ jẹ́ ìdílé ọkọ àtìyàwó tẹ́ lọ́mọ, wọ́n máa ti wò yín dáadáa. Tẹ́ bá ti ń lọ ń jọ́sìn pẹ̀lú wọn, wọ́n á wo ẹni tó strong jù nínú ọkọ àtìyàwó yẹn pé ta la láṣẹ nínú àwọn méjèèjì gangan. Ta lẹ́nu ẹ̀ tọ́rọ̀ tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ fún ẹnìkejì yẹn ò lè yẹ̀ lọ́wọ́ ẹ̀ wò. Ẹni yẹn náà máa mú mọ́ra dáadáa, tán máa wá bọ́n ṣe máa fa ojú ẹ̀ mọ́ra, because tán bá ti win ní soul ẹni yẹn, true ẹni yẹn náà máa control nù lé yẹn. True ẹni yẹn náà máa control nù lé yẹn. Tán bá fẹ́ da lé yẹn rú gan, true ẹni yẹn náà máa dánú lé yẹn rú, because all they have to do is wọ́n á bẹ̀rẹ̀ sí feed ẹ̀ ní àwọn ọ̀rọ̀ tí ò sí ńbẹ̀. Ẹni tí ò bá dẹ̀ lákìyèsára, bóyá ẹnìkejì yẹn náà àwọn náà máa rán yàn tó máa lọ sọ nǹkan ọ̀rọ̀ fún. Wọ́n lè ní bóyá wọ́n rí kinní kan sí kó lọ ṣe báyìí kó fi nǹkan kan. Wọ́n lè bóyá ń sìn wọ́n rí wọ́n ní àwọn rí kinní kan tó fẹ́ ṣẹlẹ̀ ẹ mọ̀ nǹkan ẹ buyọ̀ sí gbogbo ọ̀nà tó wọnú ilé àtọ́jú fèrèsé. Ìyẹn náà thinking pé ṣebí iyọ̀ lásán ni, there is nothing wrong with that. Bóyá tiẹ̀ ní kó bù sómi tó bá ti dissolve kó gbàdúrà sí kó ka sáàmù sí kó wá fi wọ́n lẹ̀. Òun náà máa lọ ṣe at the same time. Tó bá jẹ́ ìyàwó ẹ̀ ni ó strong tí wọ́n fẹ́ mú tán dẹ̀ ti mú, wọ́n á sọ fún pé tó bá dijọ́ báyìí láago báyìí, ohun tó sọ fọ́kọ kó ṣe yẹn, wọ́n á lọ sọ fún ìyàwó pé tó bá dijọ́ báyìí láago báyìí, ó rí pọ́kọ ẹ máa ṣe nǹkan báyìí, ó fẹ́ pa ẹ́ lára. Wọ́n ti dá lé ọ̀pọ̀lọpọ̀ rú pẹ̀lú rọ́. Because ibẹ̀ làwọn ti ń jẹ tán ti ń mu, ibi tán ti ń kó gbogbo ọrọ̀ ayé tí wọ́n ń kó jọ tán ti ń kó jọ nìyẹn. That is why they will tell you pé kó pa ẹbí mọ́nú.
ṣùgbọ́n make sure pé wá san tithe ẹ̀. Báyìí bí mọ́nú ṣùgbọ́n make sure pé wá fowó sí mọ́sálásí wọ́n fẹ́ ṣe kinní kan. Wípé tó bá ti ṣe báyìí gbogbo ọ̀nà ẹ̀ ó kàn sí àdúrà ó gbà. But ask yourself, àtijọ́ tó ti ń ṣe ṣó ti ṣí gbogbo ọ̀nà ẹ̀ fún ẹ? Ṣé gbogbo ohun tó ń sọ fún ẹ ṣó ti wá sí ìmúṣẹ? These are questions we are not asking. Gẹ́gẹ́ bóbìnrin òyìnbó tó kọ́kọ́ sọ̀rọ̀ nu fọ́nrán ta kọ́kọ́ wò yẹn ṣe sọ. The Old Testament, the 10 Commandments tó wà ńbẹ̀, ṣé wọ́n ti padà wọ́n ti ní ká pátì because they see it as paganism. Pé bí nǹkan bọ̀rìṣà wà nínú Old Testament. Which òun ló correspond tó bá nǹkan táwọn baba ńlá baba wa ń ṣe tó bá mu. Because nígbà tán wá spy on our ancestors, they saw their ways. Àwọn náà dẹ̀ rí pé lọ́dọ̀ tàwọn àwọn ń ṣe nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. So they made an adaptation and they presented this to us pé òun rèé. Then they included the Roman laws. Wípé okay òun rèé. These are the commandments. These are the way you are going to live your life. But now, wọ́n rí i pé if we are to continue on that, there will always be an argument pé okay, ṣé n pé sìn kálá ṣì ń lo Old Testament? Tí ò sí pé à ń sọ pé there is now a New Testament, pé Old Testament wà relevant mọ́. I will be able to face and challenge a lot of things and say no. Ohun tẹ́ ẹlẹ́ni ń ṣe tẹ́ fi ń pè lábọ́rìṣà, òun náà kọ síbí náà, òun ní bí wọ́n ń ṣe ń bì. Even though a ṣì ń rí traces ẹ̀ nínú New Testament, but kò dàbí títí ní Old Testament. So stylishly, when they have used it for so long, tó ti benefit wọn, tó ti gain a lot ńbẹ̀, they told us pé ó ti parẹ́, àlò mọ́, New Covenant títí dé. I'm not attacking your religion. I'm not attacking anybody's religion. If you say I'm attacking your religion, well, you attack the religion of my ancestors as at one time. But I will never attack your religion. But I will say the truth the way I see it. And I'll back it up with evidence. That's what I'm doing. That's what I'm doing. I still believe in the Bible. I believe in the Quran. Whatever they contain, I believe in them. But I don't see them as being superior to what my ancestors did. That is the problem we have now. Because I think because we all believe in these new holy books, and we are trying to follow everything it says, and that's why we have failure in our land. And the people that brought it to us, they stole away what we had, and they are thriving. Bẹ́ẹ̀ni, àwọn èèyàn wá ń compare ká ṣe bígbà kan àwa là ń fún Saudi Arabia lówó, à ń fún Dubai lówó. Ẹ wá lọ wo Dubai nísìnyí wò wá. Yes, ó máa rí bẹ́ẹ̀. Ó máa rí bẹ́ẹ̀. Ẹni tí ò bá ti lè develop ara ẹ̀, ẹni tí ò bá ti lè káràmásìkí nǹkan tó jẹ́ tiẹ̀, tó jẹ́ tẹni ẹlẹ́ni ló fẹ́ máa gbé lé orí. Bó ṣe máa rí nìyẹn. Bó ṣe máa rí nìyẹn. O ò gbédè tiẹ̀ gan dáadáa. Èdè elédè ló lọ kọ́. Definitely nǹkan oní nǹkan yẹn náà ni ó máa impress ẹ all the time. Títí ẹ ò lè impress ẹ. Even tó bá develop nǹkan kan ní brain ẹ tó bá fẹ́ ṣe, since ó ti jẹ́ pé èdè elédè ló kọ́, ọ̀nà ọlọ́nà yẹn náà ló máa fẹ́ gbà láti ṣe. Àwọn dẹ̀ gbọ́n. The moment wọ́n bá ti rí pé ẹni brain ẹ ti fẹ́ yọjú nǹkan kan jáde tẹ́ fẹ́ ṣe, wọ́n á jí mọ́ yín lọ́wọ́, wọ́n á sáré sọ ọ́ di tiwọn. Ẹ lọ wo nùtàn náà. Àìmọye nǹkan tó jẹ́ pé èèyàn dúdú ló ṣe, wọ́n dẹ̀ gbà mọ́ wọn lọ́wọ́ tán láwọn làwọn ṣe. Tí ò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe sí. Àwọn ọmọ wọn náà ti ń jáde ń sìn, wọ́n ti ń challenge wọn pé ẹ parọ́ fáwọn tipẹ́tipẹ́, ẹ láwọn èèyàn wọn yóò lọ́pọlọ, ẹni wọn lè ṣe nǹkan kan. But we are seeing now pé ọpọlọ tí wọ́n gan fẹ́ ju titi wa lọ. Oríṣiríṣi nǹkan dẹ̀ ni wọ́n ń ṣe. So ẹ̀yin èèyàn, mo sì fẹ́ máa pe àkíyèsí wa sí, màá dẹ̀ tẹnumọ́, màá máa sọ mí ní dákẹ́. We still have a long way to go. We have a lot to do.
Ẹ̀rí gbogbo ọ̀rọ̀ táwọn kan ń káàkiri kíní kan àtẹn tó ń jáde tó ń àtáàkì gbogbo àwọn tó ń jáde tó ń àtáàkì ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá nation yẹn àwọn ṣe kíní kan èmi ò tí ì ráyè tiyín ni o mi ò tí ì ráyè tiyín ni. It's a lot to do than kéèyàn máa wá waste time máa lóhùn dẹ́yìn lóhùn bí fúrafú lẹ́yìn jámọ́ nǹkan kan. Irú yín náà máa gbalẹ̀ Yorùbá yẹn tán tó máa dá nísìnyí tẹ́ máa bọ́ síwájú tẹ́ máa ní ẹ láìdíà abẹ́fẹ́ ṣe kinní kan tẹ́tù máa wá bẹ́ ṣe máa dàrú tẹ́ kó rándanràndan yín dé kò tí sẹ́ni tó ráàyè tiyín. Kí n tó wá máa lọ mo fẹ́ kí gbogbo àwa tí à ń ṣe ìpalẹ̀mọ́ àtàwa tá a ti lọ àtẹni tó wà lọ́nà àtẹni tó múra àti lọ tá à ń lọ síbi ìsìnkú màmá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho-ṣà tó fẹ́ ṣe lọ́la mo sì ń gbà ládùúrà Elédùmarè á pa àlọ àti àbọ̀ oníkálukú yín mọ́ aburú ò ní ṣẹlẹ̀ sí yín ẹ lọ rí ẹ bọ̀ rí o lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Elédùmarè á dẹ̀ jẹ́ kí ohun tán fẹ́ ṣe ayẹyẹ ìkẹyìn tán fẹ́ ṣe fún màmá Elédùmarè á jẹ́ kán ṣe láṣeyọrí àní gbọ́ láburú ìjàmbá ọkọ̀ ò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú yín tinútinú mi mo fi ń ṣe ládùúrà o Elédùmarè á pa àlọ àti àbọ̀ oníkálukú mọ́ gbogbo ohun tó bá jẹ́ bí ohun aburú tó bá wà lọ́nà mò ń bẹ Elédùmarè kó bá wa ré kúrò kó bá wa ká kúrò kí Elédùmarè pabidà kó sọ bí dire o láṣẹ Èdùmàrè ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ o àwọn ọmọ olóòkú náà mo gbà ládùúrà kí Elédùmarè dì wọ́n mú kó wá pẹ̀lú wọn ẹ̀yìn tí màmá fi lẹ̀ kó má bàjẹ́ o láṣẹ Èdùmàrè mo dẹ̀ gbà ládùúrà pé gbogbo wọn náà wọ́n fẹ́ ṣe ayẹyẹ ìgbẹ̀yìn fún màmá wọ́n fẹ́ yẹ́ màmá sí wọ́n á dàgbà wọ́n á dogbó wọ́n á fẹ́rẹ̀gì jòbè wọ́n á fọwọ́ pawú wọ́n á dàgbà ju ibi tí màmá dé lọ gbogbo bó bá ṣe wá wù kí wọ́n dàgbà tó wọ́n ní dàgbà ya wọ́n ní dàgbà òsì ikú ò ní pa wọ́n ní rèwerèwe àwọn náà á rọ́mọ rere gbẹ̀yìn wọn lẹ́yìn tán bá lo gbogbo ọdún tán b'Elédùmarè sọ tán lé ayé wọ́n á rọ́mọ rere gbẹ̀yìn wọn wọn ní kábàámọ̀ o lórí gbogbo iṣẹ́ ọwọ́ wọn lórí ohun tí wọ́n ń ṣe Elédùmarè á dì wọ́n mú o á dì wọ́n lámùrè wọn ní bọ́ sọ́wọ́ ọ̀tá o a sì ní gbogbo wa pátápátá báyìí ìkankan nu wa ò ní ṣubú fọ́tayọ̀ ohun ó tán díẹ̀ wọn sọ fún Elédùmarè ò ní jẹ́ ó kángun sí wọn o kò sì ní kángun sẹ́nikẹ́ni nínú wa ibi ayẹyẹ lágbájá ni wọ́n lọ tí kinní kan fi ṣe lágbájá tó fi ṣe tàmẹ̀dù ní ti aburú Elédùmarè ò ní jẹ́ ó ṣẹlẹ̀ wọ́n ní ìró ayọ̀ là á máa gbọ́ lágbàlá àwọn olódodo ìròyìn ayọ̀ là á gbọ́ láti bẹ̀ gbogbo ẹni tó ń lọ àtẹni tó ti òkè òkun wá àtàwọn tó wà nílé tí wọ́n jọ máa darí lọ sọ́nà bẹ̀ tí wọ́n máa lọ Elédùmarè á dáàbò bò wọ́n á pa ọ̀nà mọ́ fún wọn o gbogbo ibi tó wà lọ́nà pátápátá mo gbà ládùúrà láṣálẹ̀ kí Elédùmarè bá wa mú kúrò àní gbúrò àní gbóhùn jàǹbá ọkọ̀ o gbogbo àwọn màmá wa àwọn bàbá wa tí wọ́n ní ọmọ tí àwọn ọmọ wọn tí wọ́n lọ rè wọ́n bọ̀ rè ní fojú sunkún kankan nu wọn ní gbọ́ròyìn aburú sí wọn lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè gbogbo ẹnikẹ́ni tó ti ṣí ọkàn ẹ̀ payá tó ti ṣí ọkàn ẹ̀ lé tó ní ìjà wàhálà lòun fẹ́ lọ fà ń bẹ̀ lọ́la àìrójú àìráàyè tí wọ́n fi ní ráàyè débẹ̀ Elédùmarè á bá mi gbé e sí wọn níwájú àìrójú àìráàyè tí wọ́n fi ní lè débẹ̀ láti lọ ṣiṣẹ́ aburú Elédùmarè á bá mi gbé e síwájú wọn mi ò gbàdúrà kú fún wọn o ṣùgbọ́n ohun tí ó dá wọn lọ́wọ́ kò tí ó dá wọn dúró tí wọ́n fi ní lè lọ ṣiṣẹ́ láabi ńbẹ̀ Elédùmarè á bá mi gbé e sí wọn níwájú àṣẹ ọ̀run ti gùn ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ ni o mo wá súre mo gbàdúrà fún bàbá wa Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho-ṣà Elédùmarè á máa kọ́ yín mọ̀ ṣe o ànímọ̀ ṣe Elédùmarè ò ní jẹ́ ó kángun sí yín ẹ̀ní sì rìn o ẹ̀ní sì jẹ ẹ̀ní sì mu ẹ̀ní rìn jọ́ tẹ́bí ń pọ̀nà o ẹ̀ní tẹ́ní tìkà ẹ̀ní jìn sí kòtò fọ́tayọ̀ láṣẹ Èdùmàrè Elédùmarè á kọ́ yín mọ̀ ṣe á ṣí yín lójú inú á ṣí yín létí inú lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè Elédùmarè á pa àlọ àti àbọ̀ yín mọ́ tọmọtọmọ tayàtayà tẹbitara àtọ̀rẹ́ àtojúlùmọ̀ tí gbogbo wọn tọ́jọ́ ń bá yín lọ Elédùmarè á pa oníkálukú mọ́ àní gbọ́ láburú gbogbo ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi tẹ́ ti wà nulẹ̀ látàárọ̀ tá ti jọ ń ṣàtótónu
láti jọ ń sọ̀rọ̀. Èyí tá a sọ yìí, Elédùmarè á jẹ́ ó so èso rere lọ́kàn wa. Elédùmarè á jẹ́ kí gbogbo ẹni tó yẹ kán gbọ́ kán ṣe àtúnṣe. Elédùmarè á jẹ́ kán gbọ́. Elédùmarè á jẹ́ kó yé oníkálùkù wa pé tẹ́nítẹ́ní tèkísà ń tàtàn. Wọ́n láì lọ́kọ́ ńlẹ̀ ká máa ṣe kíni, ká máa fọwọ́ kómí. Elédùmarè á jẹ́ ó yé wa bẹ́ẹ̀ pé àṣà wa làṣà wa ó máa jẹ́ o, ìṣe wa nìṣe wa ó máa jẹ́. Àwọn bàbá ti sọ̀rọ̀, wọ́n ti fohùn lélẹ̀. Wọ́n ní gbogbo ọmọ tó bá fọwọ́ òsì júwe ilé baba ẹ̀, wọ́n ní yóò ṣe kíni? Wọ́n ní yóò ṣe kíni? Ọlọ́run Elédùmarè ò ní jẹ́ kí tiwa kó rí bẹ́ẹ̀. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa ká lè gbọ́, ká lè ṣàtúnṣe. Lárìnkápọ̀, wọ́n ní yíyẹ ló ń yẹni. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Àgbájọwọ́ báyìí làwọn àgbà sọ pé a fi ń sọ̀yà. Elédùmarè á jẹ́ kí oníkálùkù wa ká lè gbọ́. Mo rí sísítà mi kan ńbẹ̀, mi ò ní ṣaláì kí wọn kí n tó lọ. Ìyáàfin Ẹwà Àánú, yes, mo rí kọ́mẹ́ǹtì yín ńbẹ̀ lẹ́ẹ̀kan. Let me see. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Elédùmarè á wà pẹ̀lú yín, á dáàbò ẹ̀bò yín. Ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìmu, ẹ ní ṣìrìn, ẹ ní ṣìlẹ̀tẹ̀ o, ẹ ní tẹ́ní tìkà. Ìlú tẹ́ wà yẹn, ẹ kéré oko wálé, ẹ kẹ́rù wálé ni láṣẹ Èdùmàrè. Mo kí yín bàbá mi Káyọ̀dé Ògúndépò, ẹ ṣé gan ni. Elédùmarè á bá mi wà pẹ̀lú yín, á dì yín lámùrè. Ẹ ní ṣìṣe o láṣẹ Èdùmàrè. Ìyáàfin Adéníkẹ́ Adédèjì, mo kí yín, ẹ ṣé gan ni. Alàgbà Samson Ọládipúpọ̀, mo kí yín, ẹ ṣé gan ni. Elédùmarè á bá mi dì yín lámùrè, á dì yín mú, ẹ ní ṣìṣe o. Ẹ ní tẹ́ní tìkà. Bàbá mi Kẹ́hìndé Hòsénì Salman, mo ti ṣàdúrà fún gbogbo wa ńgbà tá a bẹ̀rẹ̀ ètò, ṣùgbọ́n kó má dàbí àfojúdi ni mo kàn ní kẹ́ lè mọ̀ pé mo rí yín ńbẹ̀. Mo dúpẹ́ o, ó mọ́ lóore. Ẹ ní fojú sunkún ọmọ o lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ọ̀dọ̀ owó ò ní dá yín. Ẹ ní táwọ́ náà, ẹ ní tàràkà. Gbogbo yín tẹ́ wà lórí ìkànnì pátápátá ni mò ń ṣàdúrà fún. Mi ò dẹyẹ sẹ́nìkankan, mi ò yọ ẹnìkankan, mi ò sì yan ẹnìkankan ní pọ̀sìn. Bàbá mi Waris Jinadu, ẹ ṣé gan ni. Ṣé ìyáàfin ni àbí alàgbà Testimony Ògúntọ̀nà? Mò ń kí yín. Àwọn ni wọ́n bá mi kọ́ lẹ́ẹ̀kan pé Rwanda, àti màámi Olúrẹ̀mí Kílàńkó Ọ̀gábí, àwọn náà bá wa kọ́ pé Rwanda ni. Elédùmarè á bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi Ọlámilékan Sóbò, ẹ ṣé gan ni. Ẹ kú gbogbo ìgbà, ẹ kújọ́ mẹ́ta o. Ṣàlàáfíà ń gbogbo ilé wà. Mo ń kí gbogbo wa o. Elédùmarè á wà pẹ̀lú wa. Màá máa fi eléyìí, màá máa fi ṣe ìlọ báyìí. Àmì mi ò ní lọ ìlọ ẹja tó lọ tí ò dénú bú. Mi ò sì ní lọ ìlọ kọ̀ǹkọ̀ tó lọ tí ò délẹ̀ odò. Èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá. Á máa lé sí ni, àní pẹ̀dín lásán Èdùmàrè. Aburú ò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú yín. Wọ́n ní pírí lógóńgó jí àìbókùn ẹyẹ lórí ìtẹ́. Àìsàn ò ní ṣe yín o. Ẹ ní rógun dákọ́lẹ̀. Wọn ò ní fọwọ́ burúkú lé yín léjìká. Ẹrù tábíámọ̀ ò kì í tú. Wọn ò ní gbé dẹnu ọ̀nà yín. Wọn ò ní kí yín ní kí ìyá o láṣẹ Èdùmàrè. Àtẹ̀mí tí mò ń ṣàdúrà o. Kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí gbogbo yín. Kélédùmarè kó wá ṣe kíni, kó dáàbò bo èmi àtẹ̀yin. Táyà tọmọ, tẹbí tará, tọkọ, àti gbogbo ojúlùmọ̀. Kélédùmarè kó fi iṣẹ́ ọwọ́ oníkálùkù wa kó fi dá wa lẹ́jọ́. Títí dìgbà tá a bá tún pàdé, èmi àbúrò yín, ọ̀rẹ́ yín náà ni. Dr. Mike Ọlá Ifágúgù Egúnjẹ́mí yín kan báyìí. Ọmọ wọn lódò ọwá, ọmọ atàkìtì lórí ìrókò, ọmọ afẹnugbégbá ẹbọ, ọmọ ajíwìjíwì ìfọwọ́bẹ eégún télé. Mo tún kí gbogbo wa pé láṣẹ Èdùmàrè ká tún ríra láyọ̀ o, ká pàdé láyọ̀ o. Wọn ò ní fẹ́ lòmíì ṣe kankan nu wa. Gbogbo ẹni tó sì ń lọ bí ayẹyẹ, mo ní láṣẹ Èdùmàrè. Ìròyìn ayọ̀ là á gbọ́. Àṣeyè báyìí tán lálá kan ń ṣepo. Àṣeyè lẹ́ṣẹ̀ ohun tẹ́ ń bá lọ. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀ o. Àṣẹ ọ̀run gùn lọ́lá àwọn tó láyé o. Ẹ ṣeun gan ni. Bánjí ilẹ̀ Ọlágúnjú, oníwà tútù tó yàtọ̀. Ìgbà ọdún kan ni o. Mo kí ọ pé ẹni rere. Àmì àṣẹ ni ó máa ṣe, torí ẹni yẹyẹlé. Rírọ̀ ní rádàbà lọ́rùn, ìwọ onímọ̀ nírà o.
pẹ̀sẹ̀ ní rọ́kókò lágbálá Bánjí Ọlágúnjú ìbádùn là ń bá nílé olóyìn o. Ọkọ yín Kọ́sọ́lá ò tó yàtọ̀ bàbá ẹni tán Daddy yí wisdom bàbá convenant ìwọ ní mọ́sáré ọmọ o. Bánjí Atlanta Georgia l'Amẹ́ríkà ìwà kéré òkòdélé láti Ọlọ́run ọba o. Abayo ọlọ́lọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ ń kí ọ ní gbèjègbèjọ́ ọmọ wọn lódò ọwá odò ọwá ọmọ onílé ọlá ọmọ awọ́rin túnrí rọ̀ ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára ọmọ onígbò máyàmáyà ṣù ọmọ onígbò máyàmáyà tọ̀ ọmọ onígbò owó abarajọjọ bí ewé ìgbà ọmọ olówó joyè méjì pọ̀ ọmọ arówó ogun bùnà ọmọ onílé ọlá ọmọ amúrù mẹ́fà yán gbọgbẹ̀dó ẹ̀ta gbórí kege èjì mú kúkúrò dò èyí lílá orí ìrìn ó dé kòrò oúnjẹ ọmọ asòkú bírí lágbẹ̀dẹ ọmọ abìdí owó gbé ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́ kò ní ìwọ ọkùn o ìwọ ò ní sí wáyà Bánjí mo ní ìwọ ò ní ra máyé ẹni bá ní o máa ṣe tirẹ̀ ìbínú Ọlọ́run látọrọ fún ọ tó rákàndá ni ọ tí o ṣe ta lò àpátápára o ilé ọkùnrin ogun o ìwà rírè ìwà ìbárè mú lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún ayé òní ìparè rẹ lọ́wọ́ rẹ o. Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkú ọdún ó ní kórí jẹ́ kó pẹ́ láyé àtẹ́pẹ̀lẹ́sẹ̀ ń tẹ́ ẹ̀nà tinútinú láti súré kan ìwọ̀ pẹ́ láyé o. Ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè gbòó ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ gbòó mọ̀ rẹ́ kí ló dé gbòó mọ̀ rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní gbòó mọ̀ rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní gbòó àfikàn pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé wàrà mòjé ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o
ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ títọ́ domi láéláyé ìtọ́ mi lè domi. Sunday Igboho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.